السميع العليم من الشيطان الملعون الذي يوسوس في صدور الإنسان. بسم الله خالق البرايا الرحمن الرحيم. إن الحمد لله أحمده وأستغفره وأتوب إلى الله وأعوذ به من شرور نفسي ومن سيئات أعمالي، فإنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله. بلغ الرسالة وأدى الأمانة، نصح الأمة، جاهد في سبيل الله حق جهاده. اللهم صل وسلم وبارك على الرسول وبارك على هذا الرسول المبعوث رحمة بشيرا ونذيرا للعالمين سيدنا ومولانا محمد وعلى أهله وأصحابه ومن سلك مسلكه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أحبائي في الإسلام، أرى من الجدير أن أقدم إلى حضراتكم تحية من عند الله مباركة صوفية طيبة قائلا السلام عليكم ورحمة وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. لك الحمد يا ربي على كل نعمة. اللهم أدوك فن وو أدوك فن اللهم أبا أبا أنا أبا أني أبا ولا أبا أبو جو أبا أبو وقتي أبا تي أتون فن وا ني أوري أوفة ويكاتو ما بيني وداتي وما شمي تي تي وقتي أو وي بقوانا لمنتون لوني تا بقوانا لمنتون لوني برو شو واتي اللهم كدر ويكى kama be afi kama dupe fun olohun mo ma so fun wa mirara won te kraran pe e ma je ka ye ko bo leni ti o ma dupe fun olohun oba tori pe ni to ba dupe ore tolohun ba se adehun olohun ni wi pe ohun a se kini o ohun a se adipele fun adipele ore fun ru eni be olohun gbogbo n tolohun ti se fun wa ta n dupe le lori olohun ma fowo ba je kan o gbogbo yi to ku ta n bere ni waju olohun olohun wola adede asiko yi olohun wola ti to bi e olohun wola yi ni ku e olohun wola yi ni tan wo olohun masha fi gbogbo bere wa masha fi le wa lowo gbogbo ati le ba n su ti le ba mo olohun dakun ma dawo ke duro lori anab muhammad o alekun ke alekun ge alekun dera olohun olohun ko ba se fa anab muhammad awon ara ali anabi awon sahaba anabi gbogbo awon al umma olohun ko ba gbogbo awon ti won duro ta anabi fi waqti shidda
awarokha igbatoro igbatole olohun gbugbo awon ti won duro ta nabi muhammad gbugbo awon tabi'in tabi'in olohun da kun ba si dada fun ikokan wa o la hawla wala quwwata illa billahi al aliyil azim gbugbo awon ti won ko wa leko olohun ko ba si dada fun won gbugbo awon ti won ko wa leko pata olohun ba si dada fun won gbugbo ti apada si aburu ba sore da olohun ma jo to sawon alfa wala ilai la hawla wala quwwata illa billahi al aliyil azim ba'da zalik layin yen gbugbo awon ti a je ololufe eto ododo de olohun ba mi se dada fe nikokan wa o olohun ba mi duro ti wa o olohun ko gbadura wa o olohun wo la pe esin la gbe dani eh olohun ma so di esin mo wa lowo olohun ma so de esin mo wa lowo o olohun olori ore to se fun wa ni pe o ti se wa ni muslimi adanwo ti o tun wa ma nba eni to ti pere ni muslimi ti a tun ma wa lo patewo abi ti a tun ma lo to epo sori kini kan ti a wa gba pe ko tun selomi yan ko tun si e olohun mi mo ayafi n tohun n topo si lori yan olohun maji o kan emi ti mo n ba yin soro afa oni qurani maji o kan gbugbu eyin te je ololufe eto yi patapata olohun ni je ru e kan wa la haula wala quwwata illa billahi al aliyil azim baka na gbugbu awon ti won ma saada wa lori eto yi mo ki gbugbu wa o gbugbu awon ti won na wo ran lowo si wa lori eto yi pe ilal amami ilal amam pe keto ise a ma lo siwaju olohun dakun ba mi se daada fe nikokan wa o mo ran ti gbugbu yin o olohun ti ba ni mama daruko ojo a lo mo wa lowo sugbo olohun to ti mo yin leyo kokan olohun to mo yin lapapo gbugbu on to kan ninu be retinina olohun ko ba mi se fun yin o la haula wala quwwata illa billahi al aliyil azim gbogbo ojo asorul wara islamic society of nigeria olohun ba mi se daada fe nikokan labe baba wa samahatu shaykh al ajalli shaykh abd rashid adeumi agbara omi hafizahullah wa ra'ahu khidmatan li din al islam olohun ko ba mi se daada fun baba gbogbo ti apada si aburu ba soro da olohun ma jo to sun won lai lai la haula wala quwwata illa billahi al aliyil azim na'am qabla al khawd fi al kalam ki ato kato wonu oro ejo gbogbo awa ti a wa ni ori program lale yi laarin iseju kan share program idi to je kin so pe ka share program ni wipe gbogbo awon program ta ma se awon eyan especially last program ta se opolopo awon eyan tan ba ti dori Islam First TV won kiri tan ba ti open Islam First TV won ni ba nbe emi na o wa mo not until igba to se wa happen si mi boya 4 days or 3 days ago teni kan se live program kan ti mo fe lo wo mo de n wori page yen mi o de ri program yen nbe so awon eyan ti wa ma n complain ti pe ti pe pe awon eyan awon o ri mi o mo pe bi kini yen se happen ni e ma dori Islam First TV e de ni ba nbe but anfani awa ta ba ti share eni to ba ti wori Islam First TV ti o ba ti ba nbe e lo si page eni to e mo pe o je fan wa lara awon fans wa e je lo si page won tan ba ti share program you can be able to view it from there iyen te ba ri lori Islam First TV bi arin yen se je ni en kolon ko se dada fe ni kokan wa olorun eleyi ta nse olorun je aba nibi to lere olorun ma dalu wa layawo la haula wala quwwata illa billahi al aliyil azim Now, inshallah, fi hadhihi al-laylati al-maymuna. Lale yi. Iro kan lo de odo mi. Nya mi afa oni Qur'an. Iro kan lo de odo mi. Nipa oro ti o wa nle. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Baba wa Sheikh Abd Rashid Adeumi agbara omi Hafizahullah wa ra'ahu Olorun ko ba mi se dada fun won mo ri pe won ni bi ojo merin seyin ojo meta seyin ni mo ri pe baba iwa ti baba wa pe mi wole baba ni awon ngo tawon kan so fun awon wi pe afa Said Shitu o won ni o so pe afa oni qurani n soro sohun lori program nigba to ya si pe baba o ma saba irin won o duro soju kan won la won ma lo from one way to another so won wa pe mi oro yen kokko ba mi ni fajia pe mo soro si afa Said Shitu bi ti bawo mo wa nru oro yen ko tun pe mo ri ti baba wa Sheikh Taufik Akeugba Gold ti mo fi ti owo ati aponle ti mo fi daruko won Olorun ko ba mi se dada fun baba gbogbo ta pada si aburu ba sore da Olorun ma jo to si yin lai lai mo ri ti won pe mi alaye tan wa se fun mi ni wi pe won ni lati gba ti awon ti da si oro pe in to nlo baini wa bainahu laarin afa oni qurani ati afa saidi o pe laarin igba ta won ti
tawon ti ri pe oro yen ti clear won le lati gba na awon gan ti busy de bi pe ko saye fun awon lati so pe ah je wo program afa oni qur'an o abi je wo program zaid si tu o o lo wa fa ni mo wa fi so wi pe igba ti mo wa ri bi oro yen se nlo mo wa wo pe ah ona gba wo ni mo gba bu okunrin yi o igba ta awon so pa awon o ti se kini won lawon o gbo program wa mo wa wo pe okay o je nfi o ni yo je kin salaye bi oro yi se je ka won aye na le gbo mo de mo pe awon ti won wo program mi tan wo program afa yi won le so to ba je pe mi ni mo ba koja ala to ba ja si pe mi ni mo ba taja waza al hudud ti won hadda le wa le lori to ba ja si pe mi ni mo ba koja e mo ba koja ala yen bi oro yi se je ni lati gba ti baba Sheikh Taufik hafizahullah warahu lati gba ti baba ti da si oro wi pe kikaluku ma se wa si e lo masha Allah e soro to da fa won aye e soro to da ni to ja si pe en to je garodu temi gangan niyan garodu mi ni wi pe e je kikaluku se normal program ka se ka soro to da fa won aye ki gbogbo aye gbo te ba lo wo mo de ti bere normal program temi mo de nse mo nse bo wa baba wa ta ke gba godu won ni ah te ba re ni to je elebo ejo gbe sita ejo soro e nita masha Allah ko se ni to faramo ebo esin ta nsin awa ko fa e ko gba ebo to ba fe je osakala jo sakala to ba fe je osokolo ninu islam je osokolo esin islam o gba ran dan dan to ba fe se islam se islam to ba fe se ku o nbe ka ma won to ba nse islam oro yi wa lo be ta ba lo wo ninu awon topic ti mo ti se baba wa ke o gba gold olodun ba mi se dada fun yin ah awon eleko won ko orin kan ti ma fi se ti mo kan fe ko fun yin gege bi orin apole eleko kan oni ahalan wa sahalan bil lazina uhibbuhum wa awadduhum fil la'i zil ala'i oni ahalan wa sahalan bil lazina uhibbuhum wa awadduhum fil la'i zil alahi ahlan bi qaumi salihaini zawi tuqa gurri alwujuhi wa zaini kulli mala'in yas'auna fi talabi alhadisi bi'iffatin wa tawakkulin wa sakinatin wa haya'in lahumul mahabatu wal jalalatu wan nuha wa fadailun jallat 'an alihsa'i wa midadu ma tajri bihi aqlamuhum azka wa afdalu min dam alshuhada modidi mo fun yin ni olodun ko ba mi se daada fun yin ta ba de ni to ba duro lori dada eyan gboro sapinle fun ru eni be okay ninu awon topic ti mo ti se mo so eleyi nitori pe baba wa ke gba godu ni awon o mo si bi oro yen se lo mo o de ti fa e bi pe afa yi ti fe rope e mo mi lorun pe abe mi ni mo bo sita ti mo nbu egu abe ni mi ni mo ru ofin la laysa al-amru kadhalika ninu awon maudun ti mo ti se ninu e ni mo ti so wi pe igba na mo kokko soro nipa mo so nipa istikhara nigba ti o ja si pe a so fun pe topic to ba je ti o ba ko awon eyan leko ni eje a ma se mo soro nipa istikhara gbogbo awon aye gbo ka en to fe pele lori kaluku n pe wole lori e nigba to tun ya mo soro nipa ti mo so pe e wa wo aye awon okunrin ninu awon modun ti mo ti se ni o ejo se topic ti aye o ni keko nbe leleyi gbogbo wa ati muslimi ateni ti o ki se muslimi gan kaluku lo keko nu e o tun ya mo tun se e wo aye mo tun se e wo aye awon obinrin imoran fa awon obinrin lori topic ta ti se leyin igba ti baba wa ke gba gold ti won da soro yi niyan o bakan na mo tun se igbagbo ninu awon aje mo tun se kini o mo se igbagbo ninu awon aje pe ah nje ale ka ma ni igbagbo nu won ni abi ka gba wi pe won wa o sugbon islam o ni ko lo to won o won wa anabi de ko wa lawon adua ta le ma se towo won o fi ni ba wa mo ma awon hadith wa lori e mo mu awon dalil na wa awon hujja mo mu wa lori e ninu awon topic ti mo se niyan o mo se aburu to wa ninu equal right ko binrin ma so wi pe ah boko mi se ni kini kan lori mi le mi na ni nkan lori e a soro lori e leyin igba yen na ni o ni mo se topic yi o a soro nipa eran pipa leyin adua wi pe teyan ba sadua tan eyan le peran to ba ti ja si pe aniyan wi pe sara lo da mo be ni mo tin so wi pe e ma ma da afa to ba so pe dada to ba ti sadua tan dada o gboro peran mo lo le afa ni e mu so a salaye oro yi mo so fa awon eyan mo tun se program wi pe ko si eri fun alusuna wal jamaa
kin to wa gbe program ko si eri fun alusunna wal jamaa wa afa yi lo ti kokko se to wi pe ko si nkan to nje sufi o ti mo n wo bayi iyan o se pe won send e si mi o yi tin ba wo ma so fun yin wi pe mo wo ile ni ma yi tin ba de kon send e si mi ma so pe won send e si mi ni mo wo ile fun ara mi ni ta fa n soro si awon oni sultan de ran da da na nse e gba awon tija ni aro tan te asole gbugbu awon kodiri aro kan tan se kini kan to be si ni soro si awon ti won je o tan je oni sufi awon tan se taso wolf to be si ni se to tun be si soro imu wa wo pe ah inta ni a ma se mo na ni inta ni ka ma se mo le tun dawo le yi lo wa mu mi so wi pe o da o eni to ba so pe ohun we ni ti bi iya ohun en to je iya ohun lowo lo ohun na o pade eni ti baba ti e na je lowo ti asin ohun na lowo pe baba ti e na je mi lowo mu wa so wi pe ahlus sunna wal jamaa erida ninu alquran erida fun ninu hadith anab muhammad sallallahu alaihi wasallam de mu aya alquran wa pe alquran so fun wa wi pe millat huwa samakumul muslimin olon ni muslimi ni mo so yin olon lo so wa muslimi awon eyan gbe wole mo tun duro njo na pe en to ba fe pe to ba fe se nakdu abi en to ba fe na ko sa wi pe en ti mo so ori be ko pe wole mi re nikan kan ko pe wole njo na mo de mo aya qur'an wa pe muslimi ni muslimi lolohun pe wa leyin be a tun soro nipa o nje oku pe nje to ku ba ku a le je un be gbogbo awon ti mo so yi mi o so lori o mo mu wa bil adilla mo mu adilla wa ma al adilla mo mu adilla wa min al qur'an wa min hadith ar rasul inu eni mo tin mu wa o ki se pe mo n bo ta mo n wa so lori o mo de n fi majalule pe liman yuridu an yunaqashani en to ba fe se ko en to ba fe na ko sa mo n so pe e pe wole ko se ebu ko se pe n bi bayi a jo salaye e fun ra wa ni ori agbanrin yi la wa ma sha allah a de n se eto yibo awon se eto yibo nigba to ya in ti baba wa ke o gba gold so fun wa ni wi pe e fi awon afa ti won je agbalagba afa awon tan ti lo e fi won le baba ni e se kini o e fi won le ki yan ma gbe se kadama se pe ki yan ma gbe se abdul qadir se pe ki yan ma gbe se tijani se pe iru nti mo duole lori na ni wi pe eleyi o si ninu islam iyen wa wa be afa wa amran ele a awon so pe ah koda teyan ba fe ba agbalagba afa soro video kan wa lo mi o le ja leyi o le jo la ni mo wa treat topic yen ti baba wa roji gbade bo hafizullah olohun ko ba se dada fun won ti won soro kan nipa e ma so eyan le fi leko be yan teyan ba ti e ri nkan ti agbalagba afa ba so teyan ba wo pe ni lodo temi bayi de le mi se rokin ni isi ona teyan ngba se o possible ko ja leyi abi ko jola olohun ko fi so e so wa iyan wa lo be ngba to ma wa ya mori ti afa yi tun ibi ti baba yi so fun wa wi pe koda ba afa amran ele a wa so pe te anabi gan ba fe ba eni to je keferi soro ta anabi gan ba fe ba soro mi le gbagbe video oro tan so nu video yen na pe ila azim rom ta anabi gan ba fe ba won to je eyan ja tan tun je keferi ni won se muslimi o a tun ko letter si won pelu apole ni anabi a tun lo pelu won nti ajo nta soro le lori ni wipe koda teyan ba fe soro pe agbalagba yi nto o se nto ku die ka to oni beyan se kini beyan o se wajaha kalam ilei o yo ni beyan o se ba beni yen soro sadede ni mo kan tun ri ti afa tun bere si ni gbe photo oju malu to tun bere si ni gbe oro oju malu wa ta to tun bere si ni pariwo won so pe kan lo oju malu o so e ma faruku sa fa leleyi emi o gba alafa emi o se kini kan epe po ebu po mo fo le ran mo nwo pe o fin ti an ni amalu leleyi nta n tori e pariwo na ni wi pe aleleyi o da ninu islam eleyi n tumo si wi pe a n ta abuku esin wa sita ni tori pe social media muslimi wa nbe kristiani wa nbe elesin mi wa nbe won ni riru nkan bayen kan wa tori kan wa wa gba esin wa ki se pe ni to n soro si yen ni won ma da hate a ohun atesin to n se ni won ma da hate papo ni mo fi duro lori wi pe ani kini yo si ninu esin se iyen duro be mo tun wa ri baba wa ti baba wa baba loworo ti baba so wi pe ke fi bismillah ke fi dipo ofo mo tun ri ti afa yi tun be si ni soro na to tun be awon oro nla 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 ti mo ru awon oro nla nla yen mo ti bolon se maje mu pe mi o ko sin to kan mi pelu iru nkan be yen ki ma so oro ti o mo tun be si ni gbo awon oro nla nla yi abba
ninu islam ta la fe tun a fe kawon eyan po a n wa eyan kunra islam a ti to nkan a n wa eyan awon eyan kunra a tun ma wa so ru awon oro yi sita oro yi na lo tun bere mo wa pe ah o ti lukun intan wule so intan ni a ma se na lele o ti lukun e tin ba wa dake sibe tin ba gbo ru e tin ba dake baba wa ke gba good oro leyin na n gbo yi o tin ba wa dake sibe mo ti jamba mo na wa anjaza alhurum wa'ada in tusifin pon omo lu abile laye oni kiyan sadehun kiyan se kini kiyan si muse adehun mi ni wi mo ma nso fun gbogbo awon eyan pe mi o so pe tori pe ah afa yi nbu saidi e nbu baba wa adehun mi agbaro mi ni mo fi nsoro o mo nsoro nipa wi pe ani e fi e ja soro e ja treat topic to da fun ra wa ninu islam ni tin ba wa da ke sibe se mo pe mo ti jamba mo na mo ti jamba olohun tori nti mo tori e jade ni wi pe lati le check and balance bi baba baba wa ke gba godu se so check and balance ni ki se pe mo fi sibi kan pe ah ngba ti o ti bushab drosidi mo o je n da ke mi ni da ke tori pe n to n so yi n to n doju ti esin ni abi ki n yanju e ma de play oro ti baba wa ti baba yi so baba loworo ma play oro yen oro ti baba yi de so iwo loro yi o ye oro ti baba yi so iwo ni oye oro to ba de ti khalafa akida eyan ko si almaru ado won li majahila ota nte eyan o ba mo le yan ma je to ba mo nkan ota kini yan lo ma je ti nkan ba khalafa akida ti e o le re ni to nso bi po nsoro laye iwo ni oye kulli allazi yad'i fil ilmi falsafatan e so veni to nso pe ah mo good no philosophy ah mo good ninu kini kan arafta shay'an ghabat anka ashiya inti wo mo lo poju inti wo mo lo poju igba ti mo po afarabale ti mo gboro ti baba sheikh rabiu baba luwuro olorun ba se dada fun won igba ti mo pada gboro tan tun so gan mo tun wo pe ah emi o ri life ninu oro yi e je kin fi oro yi e je kin fi video yi mo fe keyin e je kin play e ge gbo ke wa so life to ba wa ninu oro yi mo nbo mo gboro gbe video yi ke keyin yan gbo ewo ma ti ka won yan tin de wa ma nbe رسول الله صلى الله عليه وسلم تفكروا معي ايها الاقلاء في هذا الكون ا ما با مي في لاكاي باورو تي بابا شيو ربيو سو اي ايان
akida loku ti akida o ba ti o ba gba banti baba yi so loku mi ori life ninu e baba yi ni kini won so nbe pe on ba on gbe nkan li e lowo kaka ti wa fi pa ofo si nkan yi se bismillah ar-rahman ar-rahim 21 ai ba una yi so pe ma po ofo mo o e ma po ofo mo en ton ba gbe nkan fun e ma po ofo si nkan yi e fofo le e se kini o se bismillah e ma keu ata ko da ko ja si wi pe en te ti e fe se pe wonu islam ngba te ba so pe en te ba lowo e te ba gba gbogbo e tan lowo e iyen en to se fe wonu islam ni o te ba gba gbogbo en te ba so fun pe eleyi o da eyi o da eyi o da mo de ma so fun wa ayal qur'ani kan wa to ba lo duro ni duro pe ah a lo fe so pe kawon eyan mo na ni tulasi iro ni al qur'ani so fun wa wi pe laysa alayka hudahum te ba lo wonu suratul baqara aya 272 olon ni laysa alayka hudahum walakin allah yahdi man yasha olon ni wo le wo anabi o wo o le fi won mona kan mona ko si lowo e iyen fe ni to je elebo ni oni aspect elebo ni mo nso o aspect pe ah elebo le ni yi mo fe pe sinu islam ah eni yi sebo mo fe ko di islam yanyan ko si lowo e olon ni fi iyen mona imona ti eni ko so mo de wa nso lori program mo ni tekraru yi ti poju oro ti baba wa se robi uso mo gba yen mi ori nkan kan ninu yen o le tako akida temi o le tako akida ti e baba se Sulaiman Farooq hafizahullah wa ra'ahu olon ba se dada fun baba yi mi o te koda mi o gbe gbogbo ti mo so nipa oro oju malu yi mi gbohun baba yen gan ri pe ajo so lori phone nje mo ori je Farooq gan ri taba so wi pe abi tori pe won lo agbowo kan fun abi nkan kan ni iro tori eko sugbon ni tori islam ti image kini yen islam ni kini yen affect islam lo won affect ibi de la won ti won je lesson mi yen ibi na wa npe si emi gan na npe elomi ma pe lori live program elomi ma pe after program pe ah eyin muslimi e de dake sesin te ni ka wa wa se leleyi wallahi wa rabbil ka'ba walladhi nafsi bi yadi o fo lohun temi mi nbe la lowe mo fi seri fun yin they always call me pe ah sesin te so pe ka wa gba na leleyi le n so pe enikan se ba le so pe enikan se bayi abuku esin wa la nta sita e se awon se rogbon da si ti won awon se mogbon tan da si ti won tan ba de ni to sabu si laarin ara won tan ba ti ere ni to soro toro e le ni aspect elebo ko si bo ba gbe elebo jade a jo gbe jade a jo lali a jo so iyalaya oro se a fe ni to ba n se bo ni beyan pariwo a fe elebo ju be lo ngba ti mi ise elebo afa mi ise lebo baba mi ise lebo ko iyen o godun mi beyan so pe e lebo ju be lo sugbon wi pe awon nkan to ba je khas ka ma ma se ni am awon nkan to ba je pe okay masalan are ni to jo ni sufi to pe re ni sufi sufi o to wa se randan dan iru awon iru kan to lo to gbe omo sinu sare aba te n so pe boya aye ki sare yen to wa nbe ko se nkan kan fun boya ko sa lubarika fo omo yen ni boya kini ni o haram ko si nkan to jo e se igawo e ku o nbe e to ba fe na ko sa mi lori e boya to ba lohun ladis lowo ko je kin ri ohun ko si n to jo okay ikan gbe aso wo o gba so se ase ibrahim niyans babo n baba o gba so yen won wa draw si ibrahim gbangba won wa ko si lara o wa se bi agbada bayi o tobi o n wo kakiri o si lo n se iranu lo n se iyen o si ni se ibrahim lo so lo ni ke se ko se rura dandan yen so ni kirun ni pelu ile to gbe sohun so ni faso yen kirun ni ayu anas to toro bade eje ka so fun ra wa sugbon ah gboro so di te kraru ka wa so di wi pe iyen la mama wa pariwo ni gbogbo gba ibi ti mo n soro lo ni yi ebu ko ni mo n bu ibi ti mo n soro lo ni wi pe awon baba yi ti soro yi iru baba wa se robi loworo oro ti won niyan akida lo yato laarin yen oro ti baba wa se Sulaiman Farooq so la alla baba gan mo jeri wi pe ah awon gan wo pe ah to ba ja pe ah ibi to le ninu oro yi awon gan won ti tu ba waju olodun pe ah bi ti mo so yi bi mo fe gbe nkan mi kale ni mo fe gbe nkan mi kale ni ki wa ni teni to wa ran kankan mo to tun wa se tekraru e ma azalika baba yu o tun wa ka mi mo lowo ta ba so pe ah e tun wo nti lagbaja yi tun so ibi ti mo n soro lo ni e wi pe ti o ba se wi pe unaka shay'un khas fi qalbik ti ba se pe nkan mi ba wa lokan e ti bayi pe nkan mi ba wa lokan e kiyan ma wa repeat oro yen o kiyan ma wa se tekraru oro yen awon ti o gbo gan atun wa mu gbo
o wa mu huja wa wi pe se bo lohun fe ka mo pe firauna se nti o da lohun se ko oro re sinu alqurani la ila illa allah e wo fikra fikratun sayya pe olohun fe ka mo pe nti o da mo wa lo safiwe mo wa lo korana oro yen pelu awon nkan to ti sele si wo na ri ayu anas mo lo korana oro yen ni o mo kan wa gbe wa ni ki se pe mo bo ta mo wa nso baba se se tawfik ake u gbagbo da hafizullah olohun ba nse daada fun yin tomo tomo o gbogbo to olohun se fun yin lori olohun ma ji o baje bo se je ni o mo wa lo nso wi pe o ko se pe mo lo ngbe ki se pe mo n repeat oro to ti koja lo o mo wa lo ngbe oro yen wa wi pe okay o ka wa azun mi pe nikan na wa joko tin ti wo na se to je bi mistake ke nikan na wa joko ti ko ma wa repeat oro yen bawo ni wo na o se feel bawo ni wo na se se kini bawo ni wo na se feel in ti mo n so niyan o in ti mo n so ni jona niyan wallahi to teni kan na ba joko ti oro yi teni yen wa lo n gbe oro yen wa pe ah egbon ti lagbaja so ah egbon ti tamedo so tan wa n repeat oro yen mo wa da ruko bi meta nbe in ti mo so niyan o in ti mo so niyan gbogbo awon ti mo n so oro won yi mi wa nkan kan lodo won olodun to da mi re ri mi sugbon kini yi aibu yi o n ba esin awa ta de pe awon eyan pe e wa gba esin wa awa n ko baje awon eyan jade e wo ba awon christian se ma se na won tan ba ri baje ara won tan ba ri baje won ma won mo ba se n pa nkan yen mo le difan lidinihim won mo won fi n dogbo won fi n protect esin won ni ki se pe won le tu asiri ara won sita but won fi se kini won fi n protect ara won ni mo ni awon nkan ta le so ninu islam awon topic ta le treat o po ninu islam dada eleyi ka ma soro ka ma gura wa ka ma soro kini iyen ko lo pe mi mi ti eyin ni ohun gba research o ti gbogbo ati oro issue ba nsele bayi mi ki bi gba research o awon topic ti ma fe treat gangan time ti mo ma busy niyan iru ohun ti mo fe gangan niyan pe yes je busy tin ti mo fe so ma le se kini awon oro to da po ninu islam gan mo ri enikan to ha o ka suratul duha ti o de se ti o se mi rara ta ba joko ta ba play ru eleyi sita ta wa n hug awon muslimi wipe ah eyin eyan wa e ba je ka wa na gbiyanju ka ma halu qur'ani e je kin play e fun yin ke le ba mo e wo ke yan ka suratu duha ko de ma se kini ko ma lai se mi e wa wo video yen se ta ba n se ru eleyi se mahabba se e ba n create ife si ife esin wa a n create ese mi awon eyan ni sa le soro pa ru eleyi ni bismillah illallah muhammadun rasulullah sallallahu alaihi wasallam e woru awon nkan bayi ta ba n so ru ile ifa awon eyan ta play ru video ifa awon eyan ta wa employ awon muslimi wi pe ah awa na e ba je aseru nkan bayi koda yato se ni ti o le se mi nti e ka ti e ma ka ma so pe ah ki halu qur'ani lo da o ki halu qur'ani lo da o ka ma se kini ta ba gberu topic kale ta wa n so awon sawabu wal ujur liman hafaza al qur'an
ta wa ngbe wa ta pe en to ba hakura ni o ere bayi lo wa fun topic kan niyan se saye oni wo ni mashallah an gbin ife esin wa an gbin sokan awon iyan niyan sugbon ta wa bo ta ka so pe ibaje sufi loni ka so pe baba kan ni amoju malu lola ko ba dotun la ka so pe nikan so pe ka fi bismillah idipo ofo to ba dola ka so pe nikan so pe aje apayan ta ba jola ka so pe enikan so pe ilu lorin ko se lorin oju ko ki ko kolu moto oju ko kolu lu ko o se lu lorin lo ejo e wo nti mo kakale lenu iseju melo yi kini kini maza nastafid min hadhi maza nastafid kini ta fe kila nfani kini geni wo la won yan fe ri ni bi eleyi ka so pe ibaje esin wa ninu esin wa ibi ti mo nsoro lo ni iwo lu de to ase agere koja bi tan se kini koja bi ti won fi wa si se wo fe control eyan. But you don't want to be controlled. You want to control. Pe ah, ani kini se. Emma se ma eyi ten se. Emma se kini mo. Won wa ri alebu ti e. Won de so pe ah, ani kini yin ti wo na wa nse yi na. Ko ri be na se. Iwo wa fe gba ti e. Nti mo so niyan o. Ejo, se ta ba gbe yi sita ko da. E wa run to nja lowo lowo yi. Are you a nurse? Olorun oba, oba na oba oni oba ola. Kuda kun ko do la wa ninu iru agbako aisan to wa ni ta lowo lowo bayi ta ba bota ta ba so ta ba open line fun eyan pe okay o ya eyin eyan ki le ro pe nsa baba virus yi ki le ro pe nta le se si adua wo la le fun awa muslimi ka won yan ma wa pe wole ki kaluku ma so view ti e okay o mo gbo news bayi o ah mo gbo npa kan bayi okay hadith anabi so bayi bayi o hadith anabi so bayi bayi pe ah ta ba nse bayi o ni bi aisan ta ba fe ki aisan ko lu wa o ta ba nse fun awon eyan igba ti mo ri video kan le ni o ba menu je hazib o video yen o ba yan nu je pupo but ilu to wo to wa nto si wa Senegal mo ri pe virus ti pada se kini o ti wo this coronavirus o ti snake wo bi ben I have the video mo kan ra ri video yen mo ni a je fi ko awon eyan leko ta ba joko ti ru eleyi eyin na ewo ta ba joko ti ru eleyi ta n so lori topic kan niyan ko n se pe gbogbo gba na ni wi pe call allah call rasul awon kan mi wa to je to je current affair in ton trend ni ilu ta gboro so funra wa ewele Allahu akbar eyin eyan wa lori le bi agbaye are yi se be o rapala wo ilu Senegal baji o awon mo le ni ya po to ya ko are yi se mo se pa won le sekete olorun yo da bobo wa o la ilaha illa allah muhammadun rasulullah sallallahu alaihi wasallam Allahu akbar eyin eyan wa lori le bi agbaye are yi se be o rapala wo ilu Senegal baji o awon mo le ni ya po to ya ko are yi se mo se pa won le sekete olorun yo da bobo wa o la ilaha illa allah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ayu anas topic ni now topic leleyi pe to awa muslimi o kini nta fe se bayi kini nta fe se ki la le fi ran agbaye gan lowo awon yan ni opolo gan o be se nwo yen sugbon gba ti o ba si bi tan ti fe lo ta ba gbe leleyi na le as topic pe o ya o e ja discuss lori eleyi leni mashallah e jo se ko da sugbon ka leni ibaje kini kan awon ni sufi yen oni ranu ni won o si na nse o se topic ni se nta fe soro li lori niyan wa ana sufiyun mo de oni sufi le mi to ba nso wi pe awon oni sufi ti n ba li soro ngba ti enu mi o te post ti mo de mo pe n ti mo nso n to da mi loju ni gbogbo na hiya pe mo de se wa yen oro kan wa nle o oro pe so pe won lo baba mi pa pe so pe kini kan te ba de court won so pe ka lo mu proof wa gbogbo yen mi o ti e ri gbogbo yen ro beleko wa se nkan o yato si beni ti o ba ke o se le se andu case ni ninu Nigeria ta wa yi o boya ti Nigeria mi ba wa o tan ba da tun Nigeria mi da mi le so o bo ninu Nigeria ile ta wa nu e yi emu ede ko ayiro ki se ninu Nigeria yi mo pe emu ede o soro si kini kan ko lo mu proof e wa ki se ninu Nigeria ile ta jo wa yi la fa kran wara riya fa ri ko mo kari mi ko sugbon bele ko o se gbe nkan e kale yo yato si bi belomi se le gbe ti e kale kan a bo sita pe je n darugo kini kan le mo pe mo mo lagbaja je n bota je n soro ikan lesu kan le mo pe mo mo lagbaja o si n ta fe fi yen se to ba wa ti e wa leju pe boyo wa ni awon oni backbone oni godfather
to ba wa le tan yanyan pe ah o ma wa le awon eni na awon na ma awon na ma duro le Nigeria ke awa duro tan ni to ba wa fe di pe ah won na wa ti wa ni backup wa ni godfather gan ah won wa so di wi pe te tolongin ni to ba pade ekute awon eku kekeke on ma sare asagbagi sugbon ta mo tekun ba nlo to ba ele se ko nge ekun osigiri o ma juru fun ra ma bayi ni iyan ma fun ni ru iyan na ma fun ru ni won ya so fun wa pe ejo ma binu ejo ma lo ni ni Nigeria ile yi o ni Nigeria ile ta jo wa yi o bo se ma je niyan bo pe mo mo yan kan ti ma pe nikan loke to ba pe yan kan ma pe meji to ba pe yan kan ma pe yan meji ni eni ni na hiya bi to ba fe ka ti pe yan to ba pe ni aspect awon justice ni a do ma pe won ni to ba lo ni a do ma pe won ni bo je soldier bo je military ninu military anywhere pe pe yan mo yan sugbon o tin da fe fi o gbogbo awon yan yeri omode ni mo kan ka gun bigba to omode ise bigba to omode kan omode ba kan soro kile yan fe fi gbogbo yan se ani n tu imo n ba wa so ni wi pe eje ajo sera wa lokan ta'awanu 'alal birri wa taqwa wa la ta'awanu 'alal ithmi wal 'udwan in ta alqur'ani so fun wa le mi n tele alqur'ani ni ta'awanu 'alal birri wa taqwa en ara yin lowo lori daada ti beru olohun in te mi n so fun wa ni eje ajo ranra wa lowo lori daada ka ma ta esin wa ka ma ta buku esin wa sita yi igba wo la fe se daada ila mata nan tahi min hada gbawola fe felile gbawola fe felile ayu anas ila meta nantehi ewo esin wa na won ti blackmail wa won ti anything terrorist won ti so pe Nigeria won ti mu muslimi won ti mu wa ni terror awa na tun wa nwe won pe wa loli a ngbo ma di ejo ewo kan be won pe wa loli a tun wa ngbo ma di ejo in temi so ni baba wa ki o gba gold in temi so re wi pe eja pa nkan yi mo lele mi fi npa kesi baba wa ke u gba goolu ni gbogbo gba toro yi kokko bere ngba ti mo kokko ri aro sufi le tun ti te lokunrin tun tenu bayi mo tun ri poro Sheikh Farouk ti tun jade mo ri poro baba lowo ro ti jade mo ri poro eni bayi ti tun jade mo wa pe abba kini yi ti tun bere e bo ti tun fe ma escalate bo leleyi o awon olori yibo de so wi pe to live an error unrefuted is to encourage intellectual immorality ti nkan ba nbaje te ba fowo le ran bayi ti gbogbo eyan wo bi didirin nkan yan baje e mo bi toro yi o ba ti baje de ni ti o ba se pe olodun ba lo awa kan pe ni sababi ibi temi nsoro lo ni nti mo nso leleyi o e gbugbo awon kan te ta fa yi gbe wata to n wa so pe nkan yi o da ki se bo ki se bi gbugbo e se ri niyan awon to keko na ma se kini awon to keko ni won mo awon to se kini awon ti awon to keko awon na le mo ta so wo fute wa n pariwo yi e se program lori e tu aya ti mo fe kai bismillahir rahmanir rahim inu suratul kahf inu eluwa wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashiyyi yuriduna wajhahu wala ta'du aynaka 'anhum turidu zinata al hayati ad dunya ولا تطع من اغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان امره فرطا اتو يا قران يا في شي توبيك ني جو كان امو اتو مو وا فاي وو بي تي فاي سو اي وا سو اسباب النزول اي وا سو متا نزول اي وا سو غبا تو سو كالي ايغبا تان سو كالي اي سو اسباب النزول اوا اسباب النزول ايي تو با وا فون اي سو te ban tako ta so wufu e so awon to ye ka ma fi se mujadala laarin ara wa re o pe afa yen so pe su o so pe ko si nkan to nje o so pe nkan wa to nje sufi nkan wa to nje ta so wufu o ya kini proof e o le mi mu jade fun yin aya ti mo ko e ti mo se yi ti mo so yi e se topic lori e ki n wa wo bi te ma tu gba igba ti mo soro wi pe ti e ba sadua fun yan o le gbowo lowo eyan mo wa ka aya qur'ani kan wi pe ana olodun so fun anabi pe husmin amwalihim sadaqatan tutahiruhum wa tuzakkihim biha wa salli alaihim inna salataka sakanun lahum mo de mo aya qur'ani yen wa igba te wa fe ngba ti mo wa soro yin sita pe aya qur'ani olodun so pe wa anabi husmin amwalihim gba ninu owo owo awon eyan koda fi lo lamri olodun tun lo pe wa anabi won buru o won le ma fe fowo le o husmin amwalihim gba lo won sadaqatan ko ma je sara fun won tutahiruhum to ma je ko wo won mo wa tuzakkihim biha
in asara to ba n gba lo won you ma fi fo owo won mo wa salli alaihim to ba ti gba tan iwa nabi salli alaihim ma kan gbowo lasan o salli alaihim sadua fun won ki lo olohun se yen ki lo olohun ni o se yen ngba te ma tu ngba tan ma pada ngba ti mo wa n pariwo pe kilo teso lori aya yi kilo teso lori aya yi ngba tan ma pada lo tu ayu anas eyin eyan iwe yin te n wo mi se beyin yi na le pada n lo mo lo wo video yen jona wallahi lazim mo ri tawon yen so pe ah afi ke lo tu ba lodo afo ni quran tori pe n to so bo se tu aya qurani yi na ni awon ro pe nkan mi lo ma tu ni ka awon wa bujo pe ah afa ase kan wa fumble nta fun wa ni in ti mo tu na le pada n tu eyin eyan te n wo mi ye ma jeri mi to ba je si pe ro ni mo ba n pa se ti mo tun kana pada tun ni o ye wa lo sise lori eleyi e wa lo sise lori surati mo so wasbirin of saka ma allazina yad'una rabbahum bil ghadati wal ashi e wa mu awon asbabun nuzul awon to sele ti aya e qurani fi so kale e mu wa sita e ma ja tan aye in to ba wa ninu islam ka so ko wa e fe ah kelu en to ba gbo aye en to ba le tu ninu won mi ka lafa e lori enikankan en to ba le se nu won ko bota ko so e ma je atan aye yin to ba wa ninu islam islam o fe islam se kini o fe koja kiyan kan so pe ra yi ti enikan ni ko mu wa aba oro lo dile yi o baba ki o gba gol idi temi fi soro idi ti mo fi in ti mo wa bota ti mo pada wa so ko de si ba se pori aja tan ni pori koko ti won se kini ti won fi se ko si mo se fe soro yen ti oruko re oni jade ninu oro ti mo fe so in to fa to fi di pe ah to bi ya omo yin se aja brosidi omo yin o ti o nbu mi e bu lo nbu olodun so anabi so le mi de so so olodun so anabi so nikan lo nwi ni abi so olodun so anabi so nikan ni so olodun se kini so olodun so anabi so nikan ni e o gugu awon topic te mu wa te fin convince awon eyan oun la pada n salaye fa awon eyan yi o ola pada sa ayi fa awon eyan o bi pe bayi ni nkan yiri ounje gbogbo te nko fa awon eyan ah lai lai olodun to bi pupo o eyin eyan tori ala alquran fi so wi pe yuti alhikmata man yasha olodun logbon te ri yen emi olodun en to ba wu mi ni mo man fun wa man yuti alhikma faqad utiya khayran kathira en temi olodun ba fun logbon en to da ni mo fun o ore to to laye yi ni mo fun hadith anabi sallallahu alaihi wasallam se ba ti hadith yi fun wa tan ma wa shi phone le fa awon to ba fe pe wole hadith anabi anabi muhammad so pe man sanna sunatan fil islam fa alayhi ajruha wa ajru man amila biha e ma so pe a le da a le se bidda it mean mo tun so yi a le se adadale ninu islam a le se kini eyan le da adadale to ba ti je wi pe adadale to da to ma sanfani fun ali umma yi e se to ba ti je se pe adadale to ma sanfani fun aliwo mo yi to ba ja se pe ba nabi se fi islam le fun wa ta ba ni tori e ta ba ni be la fe lo leni wallahi ah ni ko se yan nu awon yan ti lo danu awon yan wo pe esin ewo lele ten se ta ba ni bo se fi le nikan pe bo se fi le nikan ta ba ri adadale to da wa won le ka nabi so wi pe e wa ma wo nkan e wa ma wo bi ta ti ma mura won o anabi ni man sanna sunatan hasanatan fil islam en to ba da adadale to da kan le fa alayhi ajruha e san wa fun to hun wa ajru man amila biha gbogbo en to ba tun se adadale yen tele eni yen o mama eni to dale yen o mama gbalada awon na mama gbalada anabi wa ni wa man sanna sayyi'atan wa man sanna sunatan sayyi'atan fil islam en to ba wa da sunna ti o se kini sunna ti o da kale fa alayhi wizruha e sere o ma wa lori eni to dale wa wizru man amila biha ati awon to ba wa n ba se in to dale ti o da yen ese re o ma ma gbese ti e ase awon to tun se yen na won ma gbese ti won ohun to dale na ohun na tun ma se kini ohun na tun ori e na ma ma ko si ejo eyin wa so wi pe ibi ta e wa obi ta tu oro yen se o won ni sunna ta nabi so nbe yen ni wi pe won le awon sunna nabi ta nabi ti so kale to ti se kale won le ni to ba se kini won le ni to ba gbe iyen duro won lohun la nabi so pe ko se pe ni to ba create sunna mi fikratun da'ifa irori to le ni won ni nabi won ni awon sunna nabi ta nabi ti se kale la nabi so pe eni to ba gbe duro so e so wi pe sunna to je sunna sayyi'a a je pe en so pe wa ninu sunna ta nabi se kini ta nabi dale niyan e wo e rori na man sanna sunnata fil islam anabi lo so be en to ba da dale to dale to ba da nkan le to sanfani
se bo le yin na ma ngbo yin wi pe ah te ba wa ni te ba wa maka o ti gbo lenu afamura na ile a pe ah tan ba ka alqurani tan won ma nka du'a wa khatmil qur'an afamura na ile a ni sa nabi se sugbo awon laruba wa won ri wi pe kini yi da fun aliwu mo e se Masha Allah kile won dara ila mu fun e won da kini kan le ah kini kan adadale ni ah kini kan adadale ta ba ri wi pe yo ba ma shanfani fun islam e ja se fonu wa anti tan le fe n to ba fe pe wole baba se tawfik ake o gba gold olodun ba mi se dada fun yin gbogbo n to olodun se fun yin lori olodun o ni fowo baje kan in to sele re o ti mo fi so wi pe bi oro yi se gbodo se kini bi oro yi se gbodo je ni tin ba wa ni mo fowo le ran pe ah okunrin yi ti tun ta lu okun yi okun ta ni ka ma fi da yeye esin wale ka in to je in to leju let me temi to ti mo di mo woju o ni wi pe islam o se ni baje assalamu alaikum wa rahmatullah ejo elo second elo phone te fi gbo program yen te wa gbo hun soke sir Okay. What do you know? Now, mo ngbo yin sir. Yeah, assalamu alaikum. Wa alaikum assalam. Ori program le wa mo ngbo yin. Yeah, eko. Eto. Eko ise lati aro. Awa niyan sir o. Iro yin, iro yin te ba wa ni Islam. Awon eyan ti join ni esin Christian ni mi. Christian le yin. mo ti roruko to gbe wa lodo mi bi pe Christian le n to soro yato to wa laarin atawo seri agidi ko ni ni a ma fi ja fun olohun eyan koko o le ja fun olohun esin alafia lo pe bawo ni esin alafia se di esin ta ma fi ja gilin ja gan wa so fun ṣugbọn ẹni to ba n ri yin a ri pe mo ba bi yan ma n tun oyin ko ma n tun la ẹsin ni a ri pe ọmọ yorùbá gidi ni ẹjẹmu ẹsin awọn ti o ma n pariwo yi ẹkọ wo la fẹ kọ lara wọn ko si ẹkọ kọkọ ọtọ lẹsin ọtọ niwa ẹni ti o ba niwa ko le lẹsin ṣoye yin nkan ti mo n sọ agbọye mo n gbọ yin sọ gbogbo awọn ọrọ dẹ ma n sọ mo ma n tẹle gbogbo fidio ni mo ti n ju wipe ma gbogbo fidio ni ko si ti mo wo ni wa compare sawon ko awon tunu abako lo le se won mese wa ni be ti wa se ba te se wa se ka fi culture ti le se ka fi awon koko to ti wa le ti le ni se ti so pe ka ma ta ko awon to ju wa lo bo ki baba ati ye awon to ba ju e lo ni ṣugbọn ori pe ni ilaka ye yin ti po ju o ti po ju olorun a de ma pon yin le amen to ti yin ba po awon eyan a ti join ni islam ju bayi lo yaba compare si bawon eyan se iwa jagiri jago lo won oja to ti boko haram bi boko haram no se bere ni because ko si yato laarin eni to fi ti pa to pa ebe ba se le ati boko haram kini boko haram o so ni note wipe bi won ba ti se tawon ko se anybody to ma gbadun the same way tawon na fi wu wa niyen ẹ ṣeun bàbá wa ẹ ṣeun bàbá wa ọlọ́ba mi sàn yín lẹ́sàn are you a nurse òun ni mo ṣe máa ń sọ fún yín wípé àwọn tán máa ń pè sọ́dọ̀ èmi jù after program yàtọ̀ sí lójú program àwọn tán tiẹ̀ wà ń pè lẹ́yìn àti béèrè lọ́wọ́ wọn gan pé ẹjọ́ ẹṣẹ́ máa ṣe ẹ̀sìn mi ojú gan máa ń tì mí wàláhì láàzì irú ẹni tó pè tán yín sìn mò ń wò pé jẹ́ kí n tiẹ̀ ọ́tà statement pé bàbá wa ẹjọ́ a nídìí yín nínú ẹ̀sìn wà but ojú gan tì mí pé báwo gan mo ṣe fẹ́ sọ gan tí n bá wá sọ tó bá ní tó ń tọ̀ bá ní ṣé ibi eléyìí ẹnìkan ti ń sọ pé ẹni tó bá ṣe kinní kan iná ló ń lọ báwo mo ṣe fẹ́ sọ jáde salamu alaikum wa rahmatullah. Ẹjọ́ àti bọ́lẹ̀ tí ń pè private number lẹ́fí ń pè o. Naam, láti ìlú Osa. Láti ìlú Ìbàdàn ìlú Ẹ̀ma. Ìbàdàn. Ok, mo ń gbọ́ yín sà. Ẹ kò sọ ẹ kò tó. Àwa nìyẹn sọ o. Ẹ̀lẹ́yìn ló gbà mí dáadáa. Amen, inshallah. Ẹ̀lẹ́yìn tó ń bọ̀ bá. Amen.
challenge yan lona ti o da bawo ni mi o se ni dani ni ite wa nko ba esin pupo baba wa se taufika to gba gold baba e dapo awon awon na so awon yen na so ga advice emi o won so baba wa won so won we o support bi won se settlement kaka because that say wa yen o awon o se ma se ro se tawon to mu se yen omo boku la omo silama gba te won gba to bi pe wo yen wire ko ni ran te ala bi o ni ran ko ni ran wallahi ko ala ze ko ba ni yan ka to se bi won de won le kan de pe jo so to ni ran gba ti o ni yiri ti gugu ni won ti pare ti o ni dile e mo ko yan be na le wu ni o se be na le wu to ni awon kini kan na le wu ni e bi e bo ni gugu ti won ba ko kini ti lowo baba wa atunse ni mo fe lori oro yi mi fe ke lo awon oro to le tori atunse ni mo fe ki nkan yi ti e koko nbe ewo lati gba ti baba wa ke gba gold ti da soro yi ti nkan yi de lole mo ewo ye oro ti awon eyan ah la ilaha inu mi ma dun pupo o ewo ye awon topic ta wa sese wa nri bi bara wa so sugbon ngba ta ba teyin temi ba se wahala nbi pe bayi lori ninu islam ti eyan kan wa nfenu daru eyin soro direct en so nkan to da gbe to ba se be iru bara to ri gba won ni ri gba owo fe be bu ka won yan ki awon aye won le ayin ya wa awon ya wa e jade wa e wa gbo kan le mo gbo ya e to wa mo sare te ba se ke no wa tun dun e ma te so bi o ni la wa se eyin de ni eyin fe so ti te eyin fe se e fe se nkan to gba ko se ni pe ki e se ma da ru ni owo o don do be to o ya to ti ra wa Olorun ba de ni Olorun bo su leyin alapo su lai lai Ma sha Allah gbogbo kan ti a ba ti a bo su ko jo laye se bi so bi wa se ni jo a so ju wa da ye Olorun le pa wo wa to ko jo ma ri na Amen so me ro gbo Olorun ba ma fa bo su yin lai lai Amen so ran to gbe yen Olorun ma ba po yin to Amen sha gbogbo wa an be meta yin do Ma sha Allah de yin lai lai wala to lo do do Jazakumullahu khairan e seun baba wa Olorun ba san yin ni esan dada nkan ti mo n so re o e ma je a ko ibaje esin wa ta ba reni to se baje e ja jo gbe sita tan ba ti so pe afa ni tawon yen de confirm most awon temi ma ri tan ma ni won ka mo won ka kini kan mo lowo o ma nwu mi kin ti e gbo ara fi lenu won na ko to di pe e pe lafa ki se pe ogbe to ba ti de fila mo se de yi abowo jalabia ki se pe iru awon yen nikan ko se pe iyen o ti tumo si pe afa ni o ma nwu mi gbogbo awon tan ma nan ka kini ran dada mo lowo yen o ma nwu mi kin ti e ri won kin ri won pe ah mo ma nfe ri won kin je ko ti e so keu na kin gbo keu lenu e na ko to di pe won ma so pa afa ni ko ma ye pe gbogbo kini yen won kan atase mo pe awon je afa ni ai mo ya ni ti o keu tan pe lafa tan ma ba ru e mo lowo tan ma ka ru e mo lowo na won ma lafa na ni ngba to de je pe e trade muslimi ti wa nle lokan awon eyan tele won ma sare gbe sita ni ato afa kini kan o na ka kini kan mo lowo awa ta wa je muslimi to wa ye ka defend esin wa ka wa na tun wa join ka wa na tun pe kini ka wa na tun ma wa dakun mo ila mata na nte yi assalamu alaikum wa rahmatullah wa alaikum salam wa rahmatullah wa barakatuh a ko eto awa ni eso o fa ko wa de eto be ni so lati lo ni lati to en lesa o
Adepo Afa Muhammad Sani ni so ba. Eyin afa wa lati Ilorin awon nkan ti awon eyan ma ngbe sita ta ma so pe ah Ilorin ni o Ilorin ni inu assignment ti ma fun yin eyin ara Ilorin e ma sise lori e o se ri te ba so pe e wo emi wa raye to nkan to da wahala leju ani ele mu se yi gan a si re lomi gan to tun to lohun ja afa oni sufi to a o pe wo ogbeni e kan dare laamu ni jare o n lo mo jare kini ofin won le si afa kan pe mi ni jo wo afa yen lo wa soro fun mi pe oun gbo teni kan so mo ni ah eri nkan igba ti wo ngba to oni kan se e ma binu baba wa o ngba to oni kan se se iru awon yen sugbon won na pada so fun mi o o ni ah yi se pe o jade le kewo o lo ka jade ti dai ni o na de ti so fila sorun o ti da afa eyin e woru yan dan e jo baba wa atẹyin ara lọrin mo pass message yi sin baba mo kadamu salihin akramakumullah e da kun gugu awon teri tan ma mu jade tan so pe ah ilorin ni kini kan yi e ma to pass awon kini idada o to ba je pe te ba ma n to pass e be mi se ma n to pass e awon kokan yi e ri pe ngba ti mo to pass e iya tan gbe jade njo o tan ni o n tan ba fe nikan e ri pa pada ri pe ko n se muslimi e da kun ninu awon ise yin mo mo pe baba mo kadamu salihin eyin duro mi ya fi mi a olorun o ti ni pada leyin to mo n gbo yin baba wa seri nkan be eyin eyan wa oro ni o baba wa se taufika ke o gba goolu olodun ba se daada fun yin o in to fa di oro re o e dakun tori olodun tin ba tun ma awon mi tin mo tun le pe ni mi ba tun pe won tori pe oro islam lo nkan mi lo mi nu gbogbo awon tari ti mo so pe ah nte ti baba bayi so yi ah ko buru nte ni so yi eleku die ka to elese bakan bakan nti mo so yi tori esin yi ni tori nkan kan mi ko baba wa ke gba gold tori islam ni o mi se tori pe ah keni kan le ri mi pe ah omo yen soro kini kan mo nse nitori islam ni ah gbodo dake ba islam gbodo baje won tin label wa tele ibi te n ba lo yin sin awadi pe koda ti kristiani ba wa ti kristiani abeni ti o ti elesin rara to ba wu wa buru kan won ma relate e mo muslimi tafakkaru ma'i eyin te ni lakai ti mo n ba soro won ma relate e mo muslimi won ma ni afa kan wa to n so to n pariwo pe awon muslimi awon na n gori awon eyan melo lo ti ka mo. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullah. Hello phone te fi n gbo program sir. Naam.
hello phone te fin gbo program yen kin le gbo yin dada ati lo re bayi to mo gbo yin sir era awa ni yen sir lati lo la tin pe lati lo rin to mo gbo yin sir o bene era te ala qur'an le la wa yi e ma soro lo la qur'an na ni okay. Alaji wa Daud Abdurrahim ahlan wa sahlan mo ngo yin sa o Allah o ko me ku to na amen insha Allah amen eno wa du ati gbadun e popo ma sha Allah Olorun ni sa Olorun ni je o ba je fun yin amen Olorun si le da yin du amen amen ama Said Ziki ti won pe ni afanu gbogbo assignment lati se gbogbo eto re lati ti wo papata awa ri o pe koda ko ki alqur'ani gbogbo nkan ti ma n so yeya a ri o pe ko si nkankan to je dede npa nabi iwe to wa gbọ to lori ika fun wa lati se abi ta alqur'ani iwe to le sọ fun wa àbábọ́lá ti se ẹ̀yìn yìí tọ́rọ̀ ní kẹyìn ọjáde kẹ máa ṣàlàyé fún gbogbo ayé táyé ń gbádùn yìí àti kẹ máa ṣe é bẹ́ẹ̀ ọlọ́run ó sì fẹ́yìn náà fẹ́ ìgbà kan ló kúrọ fún wa wípé òun kéwú ní márkàsì agége òun kéwú níbìkan òun kéwú níbìkan àwa wá gbogbo ìpínlẹ gbogbo ohun tí ń jẹ márkàsì agége lápapọ̀ láti ìpínlẹ kanlẹ̀ àárín classmate rẹ kankan a máa padà wá rí wípé kò sí nǹkan kan tí ń wá tayọ wípé òun náà alif àwọn lárúbá ń pe kíní kan gẹ́gẹ́ ti bẹ́yìn náà ti mọ̀ ń pe alif tó rọ̀ kájàpá àwọn tó ti ṣáájú kó o lè mọ̀ wá iná lòun náà ń ṣe ni àmọ́ kò ní bẹ̀ ìlúta tí ó pa àwọn kan lágbọ́n ohun lòdì ni wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà fẹ́ hàn nínú òde ni àmọ́ bẹ́yìn bá ti ń sọ̀rọ̀ báyìí ayé ti máa mọ̀ pé ó tún pè níta ìdìsí tó yọ kò sí tẹ́tẹ́lẹ̀ ọlọ́run wàá sẹ́yìn lẹ́fẹ̀ orí ọlọ́run ò ní jẹ wọlẹ̀ ọlọ́run ò sì ní jẹ́ kí gbogbo tí máa ń dáni láti òní dání látẹ̀ ọlá nẹ́bi lẹ́dọ̀ tí ń sọ sọ̀rọ̀ kẹ àáfàá kan nínú òlu tá a wà yí nílọrin yà yín òun sọ pé owó pé wọn sáré sì síta oní ọ̀sá ti rí wàlúwà ilẹ̀ azeemu ọdún náà ilẹ̀ nílá ilá ilẹ̀ àwọn àkàbà tí wọn tààmù mọ́ bíbúra àáfàá òun sọ fún wọn pé wọn ní ọ̀sá ti rí ó ní láti wá prófáìlì àáfàá yẹn lọ wá nọmba àáfàá yẹn wá sí àáfàá òun pé dàpọ̀ mọ́ gbinu torí ọlọ́run wàláhì làzim ọlọ́run fẹ́ ilẹ̀ fẹ́ orí ìrọ́ nípa o tẹ mọ̀ báwọn tẹ́ ń dẹ́pọ̀ owó ní ń tẹ̀lé káàkiri ìrọ́ nípa o tọ́ ẹ̀yìn ìyẹn wa ọ̀rọ̀ làwọn náà ń gbọ́ yìí wá sí tí ẹnìkan sẹ́ndì wá sí bàbá wa sheikh raji gbadebo hafizahullah ọlọ́run bá ń ṣe dáadáa fún wọn ẹnìkan sẹ́ndì wá sí wọn kan fún mi wọ́n dẹ̀ ń expect pé kí ni ṣé bẹ́ẹ̀ náà ni ṣé bí bàbá ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn náà ni èmi ti gbọ́ gbàtẹ́ sẹ́ndì ẹni ẹ sẹ́ndì lórí whatsapp mo ti gbọ́ ṣùgbọ́n program tá a máa ṣe ní ọ̀la lágbára ọlọ́run máa sọ̀rọ̀ lórí ẹ̀ máa dẹ̀ fi fídíò yẹn hàn wá káwọn èèyàn náà ká rí so in tó kàn wá ń bẹ̀ ni wípé in tó bá wá ibi tó bá fẹ́ fì sí tó bá gbọ́ bí bàbá wa bọ́n ṣe ṣàlàyé ẹ̀ àti wọn bá ń tèmi kà nípa ẹ̀ lórí tọ́píìkì yẹn máa ṣe kí ni máa ṣàlàyé ẹ̀ fún wa lórí ẹ̀ ilé náà tó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹni tó bá tabá sọ pé téèyàn bá rí i pé ókè bóyá àgbàfà kan tó bá sọ̀rọ̀ kan tó bá yásí pé wọ́n gbé ilẹ̀ bẹ́ẹ̀ kódà bàbá mudirul markaz hafizahullah arahu tí bàbá bá sọ̀rọ̀ tí n bá wo pé n tí bàbá wa yìí dẹ̀ sọ yìí ngbà tẹ́mi wonú tíra báyìí mo dẹ̀ rí báyìí ó ní ẹ̀kọ́ tí ọmọ akẹ́kọ̀ọ́ tó bá nílà káyọ̀ máa fi gbé ọ̀rọ̀ kalẹ̀ wípé èmi dẹ̀ rò pé kinní yìí báyìí ni nǹkan yìí ó dà gẹ́gẹ́ bí ìtàn kan tí wọ́n máa ń pa fún wa tán sọ pé àwọn ọmọ kan wọ́n rí bàbá àgbàlagbà kan tó ń ṣàlù àlá bàbá yẹn wàá má lù àlá ṣe àwọn wá gbé àgé wọn ní àwọn bàbá ẹ̀mà lù àlá yìí ṣe dáadáa ṣùgbọ́n ẹ̀jẹ̀ká wa ṣe ìgbà táwọn ọmọ yẹn wá ṣàlù àlá yẹn tán bàbá yẹn gan fúnra ẹ̀ gan wá rí wípé àwọn ọmọ yìí kọ̀ rẹ̀ ti lóòótọ́ kì í ṣe pé wàá kàn gbé ọ̀rọ̀ pé abẹ́ máa gbó sí ọ̀rọ̀ lẹ́nu lágbájá subhanaka allahumma ṣé o fẹ́ sọ̀rọ̀ ni ẹ ṣùgbọ́n tó bá rí nǹkan kan tó bá wò pé kíní ilé yàtọ̀ sí ntí wọ́ ká o
o tun ni bi wa se kini o o ni beyan se ma ngbe oro yen kale assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ya sheikh alquran akramakum allah ya sheikh baba mukaddam as-salihin ahlan wa sahlan bikum bene ye to ton lo ni en ga je ko ilu to ton lo ni ola ola alquran ya ma sha allah ola alquran ola alquran ti alquran ba sha ti yo nbe oni alquran ala alquran ola alquran ki alquran sha ti yo nbe amin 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 jazakumullahu wa anil islam Allahu ba yisain la sarada amin ola nabi lo do lo amin whatsapp ko nlo o en to ni ko lo whatsapp nlo o na awon mujaddidu ga ni akoko ro ti mo ko fe so nbe ni pe ki koko yen ri awon tara lorin na masha allah awon ashiratul ulama awon shabab majlisu shabab islami na won wa ni lorin ti je pe won gbo ro yen dani dada ninu won ni afa awon malbarika afata jiti en sala gberu masha allah masha allah toko awon shabab tori ti shabab ka ba se dada dada kan lorin awon yen o lo koko ba masha allah masha allah ni'mal amal masha allah ti ba pire la fa o e won de ni ju ama se mo pa po pupo bẹ́ẹ̀ni àwọn tí wọ́n sì fún ọ́n lẹ́ran ẹ ó dán lórí whatsapp àwọn tó ń fún ọ́n lẹ́ran tó ń jẹun islam wọ́n pọ̀ jù àwọn ló jẹ́ kékeré yẹn wọ́n sí tó bá yẹ fà ti pé ìyọ́mọ̀ kan ó lè jọmọ okó kan nílùú kan wọ́n lọ mọ̀ lọ́rin ó lè jọmọ ìlú kan tó káyé kókàn gbé lọ́rin wọ́n lọ mọ̀ lọ́rin so gbogbo kiní yẹn ó wá ń tẹ̀léra wọn àfúwádá gbogbo ìgbésẹ̀ yẹn la wá rí dálé majlisu shabab islami o wa da ti won se sise to ni agbara gan won ni opo lowo ijoba dede odo ba lorin de gbogbo bikibi won wa na awon ta jo ri ti ara bi ni jo ko wo wa ta fi toju awon kan bi mashallah baba wa akoko oro ti koko so nbe gege bi ipe ni to yi ni mo wa e de kan pe mi lana na pe alaji e gbo nti omo yi to so ni o ní kíni tó ń wí ó ní tó tún ti bẹ̀rẹ̀ wípé ń bú bàbá wa alágbára mi sọ fún wa pé ká so ajé àwọn mọ́lẹ̀ o wọ́n ní à bàbá alágbára mi wọ́n yé sin ajá àwọn ará bàbá alábàbá rẹ̀ ni wọ́n máa ń sin ajá àmọ́ wọ́n lọ́mọ tó yanjú o ní mo gbẹ́bi jẹ́ ń sọ̀rọ̀ lọ pé tọ̀ wọ́n á tún bẹ̀rẹ̀ nígbà tó kù lọ́dọ̀ ọ̀gá rẹ̀ lọ́gá rẹ̀ ni pé wọ́n ní kó mọ́ mudiru ezi ń bú buhari ń bú mala ń bú kenegan gbórúkọ rẹ imam buhari ó tó repeated so ń já sí pé ìyẹn ló yìn jẹ tẹ òun náà wá tó ké padà láti máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn ṣé ẹni gẹgẹ mo fẹ fọ bẹẹ tó jẹ hakikata tẹrí ìfẹ kú kan kò ní ju ilé bàbá ẹ o bẹẹni ìfẹ́kú wọn sí ní fún ilé bàbá rẹ yọ àbí ẹlòmíì ó sì máa jẹba ọ máa wo bíi dídìrín ẹlòmíì ó yọ máa wo bíi sọǹgọ bọ́ọ̀dì yóò máa wo dídìrín ni o tó ẹni tó bá fẹ́ ẹni tí ó tẹ ẹni tí ó fẹ́ kú ló tẹ̀rí sí ènìyàn ọlọ́run wa ni kò sí kúlẹ̀ fún ọ sẹ́rí kan tí ṣé kí n dákọ. Ẹ má dákọ bidú ni lẹ́sìn. Ẹ tọ̀ ó dà ẹ̀yin lẹni má dàkọ mi ò fẹ́ lu gbogbo ládà àdájọ́ sọ ohun kó dábì kẹkẹ lókè tó jù wá lọ àwọn ọmọ yẹn bíbí ìyẹn mọ yẹn bí òun ọmọ kẹkẹ kó bá wa gbé nàìjíríà ó mọ yẹn lọ ọlọpàá ní káàkiri ọlọpàá wèrè wò ló ń ká ọrọ ajé ọlọpàá kà wọn àwọn ọlọrun tó ní bí gomangi báyìí àwọn ọmọ kékeré kan tí yẹn lè ṣe lọrun báwọn ọmọ kéèké ọ̀nà ní kó káàkiri tó kan tó wà bẹ ni pé ẹ bá wa sọ fún àfa kéwù gba góòlù àwọn kan wọn lákòókò. Àwọn kan wọn lábùkù òun ló kó náà ogun àwa náà wà bá yá torí à ní fojúlẹ̀ kó máa gbọ́ wọn ní kò ní í ṣe é mọ́ ìsìn ṣe àwọn náà dẹ̀ ń wòran ó kọ́ táwọn yẹn ń kọ́ kí àfa àwa gbé gba góòlù kan ní ìsìn kìí ṣe nǹkan tó dáa. Ibi táwọn yẹn ti wá ń pe bàbá akẹ́kọ̀ọ́ gba góòlù dé ó ní agbára bàbá oníbàbá lẹ́ni ẹlẹ́ni tó kàn àrọ́jà sun her forgot. Ẹba ẹni tó dọ́dẹ́ nípa òun fẹ́ kàn ó kàn fẹ́ sún ọmọ burúkú yìí ti pè wọn ó ti pè wọn lónírànà ó ti pè wọn léèyàn tí ò dáa tó òun tó bá wá fẹ kẹkẹ tó bá fẹ ká máa bá a lọ sí àwọn máa ń bẹrù ogun ni àwọn tó yẹ pé ní ogun náà bí wá sí ogun náà láà máa jà bá kì í já lọ nílẹ lẹbàá yẹn dẹ gbìyànjú àbẹrù kẹkẹ ẹwà tibi tí wọn ti wá láti ìbàdàn
na ti wa ba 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 agbaro mi o won tun dide won lo do afam ran ele a won dide won lo do afala bi bonjo pade gbogbo subhanallah so wa ye ki yan tu wa so wa ye ke tun wa gberu program yen sita again ah o kan awon yan kan ti e pe mi wallahi lazim ah mo a ti mo se ri video yen lo to lo ba tun di Sulaiman Faruku o n safa se wo qualify fa fa ni iwo so e ma faruku ta lo fi e safa se wo ah subhanallah ni nu islam Sulaiman Faruku to le tu odi ja ko ni to ni abba nítorí wọn ní ká lórí mọ̀lú wọn ní ká lo kíní kan mọ̀lú tí ó dé aramati ok ṣe ìwọ tó wá jẹ ìwọ tó jẹ pé òkè wọ̀dọ̀ wá tì ìwọ tó ké sòwò kúkú mú mú yé tì ìwọ tó ké gbogbo ké wáyé tì ò gbé èkó ọ mọkọ ò mọ gbé èkó ò gbọ́ ké ọ mọkọ ṣé wọn wáwọn ìwọ ń wá làfà ṣé wọn ń wá làfà ṣé wọn làwọn èèyàn dídé báyìí pàwọn èèyàn fọ eré nílùú òyìnbó tútù ti di ọpọlọ ẹlòmíì iléèwé tó sì lọ́ọ́ kọ́ kalẹ̀ ohun iléèwé àwọn tẹ́rọ́rìsì ni ibi tí wọ́n ti mọ tí èèyàn boko haram nínú ló fẹ́ràn ọkọ̀ ohun kọ́nà ń kó wọlá nẹ́bí kó sànù wa ẹ wá sọ fún bàbá oníkun kílẹ̀ gbogbo ẹ̀ bàbá akéwù gbàgbó olùgbé àwọn ti ṣe tó bá yìí o láti next week àmọ̀ làmọ́ra lérí ni tó bá fi sọ kẹ́lí mọ̀kẹ́ sí bàbá alágbára omi àbí àwọn afáwà kan ẹ wọ́n lọ bàbá ṣé wọ́n wòrò tẹ́ gbé kalẹ̀ ẹ̀sìn ẹ wọ́n bẹ́ẹ̀ ti láyé gbogbo wa ẹ̀mí ọmọ gbé bàbá yẹn ti sọ ní mi tí ìrí fídíò yẹn ni mo play fún wa yẹn ṣé wọ́n ti wá fún mi kíní kan kí n máa sọ pé fífìrí ló dúró mú gbọ̀ngbọ̀n ìlàgò tó ń wò bàbá ní mọ̀wé yìí o. ẹ rí tọ́ ẹ rí kíní kan bàbá wa bàbá mukadam solihin kíní pé kíní kan wà tán ṣe síta tí wọ́n ní kọ́mọ̀ kan sọ̀rọ̀ lórí ẹ̀ tán sọ pé kíní ah subhanaka mo kàn wo báyìí pé wọ́n lọ́hùn kí la fẹ́ kíní ẹ̀kọ́ wù la fẹ́ kọ́ lára rú tọ́pìkì báyìí nígbà tí yẹn kọ nǹkan síta bóun fẹ́ ṣe wá sí lórí pé kíní ìwúlò lè sàn láti ó dàpẹ́ ẹ rí àbí ẹ rí. Subhanallah ọwọ́ akọ pé tọ́pìkì tó fẹ́ sọ ni pé kíní ìwúlò lè sàn láti. Ẹ Olọ́run sọ ṣé ànábì sọ Ọlọ́run sọ ni kíni ìwúlò lè sà láti. Ṣẹ́gbọ́n kan bẹ́ẹ̀. Tọ́ àwọn yóò sì wá ní wọ́n láti bẹ̀rẹ̀ wàhálà. Tọ́ èyí tó wá wù ń bẹ̀ àwọn àfáà tí wọ́n fọwọ́ lẹ́rẹ́ nìlọrin. Àwọn tí wọ́n kàn jẹun Ọlọ́run tí wọ́n kàn fọwọ́ lẹ́rẹ́ gbogbo lọ́rin ìmí èmi náà ń ṣàlẹ́jì gbogbo wọn o. Gbogbo wọn ni máa ń ṣàlejò lẹ́yìn pé bóyá orí platform nìkan mo ti ń ṣàlejò wọn bí báṣe lẹ́kṣọ̀ náà múlò ṣàlejò wọn pé ẹlú kẹ má halẹ̀ má wà jàre dìdìrì kan bẹ́ẹ̀ yẹn tó sọ kíní ẹni ẹ̀ wá fọwọ́ lẹ́rẹ̀ ẹ̀wọ̀n rẹ̀ títí bá sàwọn bẹ̀ tó ókè bó ti dá ikọ́ ní ìdára bẹ́ẹ̀ tí sọ́hún nísì gbogbo ara mi tí mo máa sọ. Àwọn èèyàn ti bá yín kọ́ sórí kọ́mẹ́ǹtì. Àwọn èèyàn ló kún máa ń sẹ́ndì ẹ̀ sí mi. Mi ò ráyè tó tó bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn ló ń sẹ́ndì ẹ̀ Ọlọ́run ò dẹ̀ nípa lẹ́yìn gbogbo ẹ̀yìn tó ẹ dúró lẹ́yìn pé kí ìsìlámù má bàjẹ́. Kí ìsìlámù má bàjẹ́ ni mo dúró lórí o. Kò rọ̀ mí lọ́rùn gbogbo bí wọ́n pariwo pé ẹ kíní kan báyìí o. Kò rọ̀ mí lọ́rùn rárá kí n sọ mọ̀dún kí n ṣe ìrájò mọ̀dún káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ bẹ̀. Àìsàn ṣe yìí pọ̀ wọn lọ́wọ́ sọ yín lẹ́sọ̀ dáadáa àwọn láàánú kura ni ọláyé èèyàn tó ti mọ̀nà lọ́dọ̀ yín bẹ́ẹ̀ wọn bí kírísítẹ́nì ló pèsè ní ètò yìí bẹ́ẹ̀ ọlọ́run ní fi yín lẹ̀ wọn láàánú kura ni lọ́dọ̀ lọ́wọ́ ẹ sọ fún apá kí o gba góòlù dé pé tọ̀ tó bá tún ti bẹ̀rẹ̀ àwa náà bẹ̀rẹ̀ lórí whatsapp salamu alaykum wa rahmatulahi ok salamu alaykum wa rahmatulahi. Ẹgbóhùn sókè lórí whatsapp ẹgbóhùn sókè sà. Ohun yín lọlẹ̀ gan o. Ẹ̀sìn gbọ́ mi báyìí. Ó wà òkè báyìí náà. Ẹ̀sìn gan ọlọ́pàá mi ni ọmọ agbọ́ yín sókè jù báyìí lọ ọlọ́mọ akún yín. Àgbà ọlọ́ ọlọ́wọ́lá orúkú mẹ́rẹ̀ẹ̀rin àgbà yín ti túbà lé ní. Ọlọ́run ní dá mọ́ yín lọ́ba ọlọ́run ṣàlékún mọ́ fún yín. Ìkànnì mo fẹ́ pààyàn lórí gbogbo àwọn alátakò ni pé Ọlọ́run gan àìsùtàn àwùsùbìlà àwọn oníjọ ti tẹ̀ náà wọ́n dẹ̀ dáhùn fọ́lọ́wà tó wọ́n dẹ̀ nígbàgbọ́ nínú rẹ̀ náà ọlọ́ọ̀bá mi ó lágbára jùlọ tí
to ebi o ri ro ke mo je koro won border yen pupo se ri gbo adugun na do ni la kai ben o si eyi tai wo nu gbo eto mejeji ati ti won ati tojo ti yin musulmi ma ya kana gbo wa gbo la de mu toro se ri nkan ti mo keke ke mo fi binu pupo pelu oro awon onu won ni pe afani won pe ta gbe ka loro oyi opolopo won ati pe lo mi ben o lo se de lo mi bi a di mo fi soro agbe kale te pe yen kan to gbogbo e na mo fe ke ma wo mo oro yi lara o to olodun ba mi aka olodun fun yin te fi yanju re olodun ba mi o ni pada ka yin amen inshallah egba olodun amen amen gbe na ni gbogbo e ti omo ya wa na gbogbo ti won na bo ti omo ya kan gbogbo wa na so e ma je kari wa bi ara ja olodun ki o to leke ma sha Allah amen amen inshallah amen inshallah amen ma sha Allah ma sha Allah ma sha Allah ehudan lati Nigeria ma sha Allah mo ni kinna ashe won baba wa jazakumullahu khairan amen insha Allah amen assalamu alaikum wa rahmatullahi assalamu alaikum wa alaikum assalam wa rahmatullahi alfa ola riwaju ni so lati lorin to ahlan wa sahlan lati lorin baba wa lan riwaju ahlan Ọlọ́run jẹ́ ẹ̀dá fún àfà wa láàrin sàláàdì tó ẹ̀sẹ̀ pẹ̀ tẹ́lẹ̀ ìpé yìí. Amin, bàbá dáadáa. Àwọn àmọ̀kádà mi sọ ní ṣe. Máṣá Allah. Lórí fúgàmù tó ń sọ tí ṣàìdì sí tún sọ wípé ta ní ń jẹ́ ilé sàláàdì. Nà. Kí ní ń jẹ́ ilé sàláàdì. Àbá ṣàìdì kọ́ o. Ṣàìdì sí tún. Ṣé ti mọ. Ṣé aha onko gbọn inu wa alaikum assalam inu group won na ni alaji wa abibu saibul bayani soro ahlan wa sahlan bi sheikh ahlan wa sahlan bi sheikh inu awon to ku fun salati la wa allahu akbar kabira ama se ni pe aku se ni salati sile oro saibu se tu la de so to saibu se tu sori emi ni abibul bayani Adi Abibullahi Saibul Bayani Wati Buyani Masha Allah Alan wa salam bi sheikh Alan wa salam Agbagbe to yi gaga ko ija so Allahu akbar kabir Enni la kai Astaghfirullah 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 Saidu omo sini omo gosi ni e baba wa ejo mi lo e ma soro lo zaarin be edakun edakun baba wa ke gba godu ma won ma sise arin yen won ma sise arin yen se n gbo baba wa e dakun mo be wa ni e dakun tori olohun assalamu alaikum wa alaikum assalam wa pelu yin sa o soye yo awon eni olohun kilo de din ka sawon eni olohun injo wo eyin se be n gbe aya wo lo fari abi adi ti wo lo fari komo adilla wa ninu alquran komo adilla wa ninu hadith komo adilla wa ninu awon oro awon eni olohun o ke ka gbo ẹyin pọnbi ẹ pọnbi tẹ ti ń wo program yìí o mo lẹ pọnbi tẹ ti ń wo mo ń gbọ́ àwọn èèyàn sálẹ̀. Masha Allah Masha Allah Masha Allah Masha Allah tó èyí tẹ èyí tẹ mo pẹ́ ní tàdí ẹ̀ ìta mo gbé jù ni o olùfọ àyẹ̀tẹ̀rí pẹ́ lómi bá pè wọlé ni mo fi máa ń sọ pé ẹ ṣàforíjì fún mi o àwa pẹ́ ń lẹ̀ lárúbáwá púpọ̀ so kò jẹ́ kí n fi bẹ́ẹ̀ láyẹn lọ bàbá Saibu Bayani alálàyé ẹ bá rí bi pé wọlé padà o. Naam, ẹ jẹ́ kí n attend sí WhatsApp call yìí. Salamu alaikum wa rahmatullahi. Alaikum salam wa rahmatullahi. Naam, WhatsApp call, naam. Àwa ni ẹ sá o. Bàbá wa tún bọ̀ máa fún yín ní alaikum agbára. Amin, insha Allah, amin. Ó ní àwọn kan tí mo fẹ́ sọ, so ẹ máa fún mi ní bí ìṣẹ́jú díẹ̀ láti sáré. Make a snappy. Okay. Okay, go ahead, sir. Okay. Ni alakoko aki aba aki ogbagboro ti won fe
àlàáfíà lórí awuyewuye tó ń lọ. Masha Allah. Akọ̀kí wọn lórí ìyẹn náà akọ̀kí wọn. Bó tẹ̀lé jẹ́ pé èmi náà ní reservation ní nípa àtúnṣe yẹn. Ok. Àyè kí wọ́n pé wọ́n ti lè gbìyànjú ní orí ẹ̀. Mẹ́ẹ̀ni. But nínú ọ̀rọ̀ wọn tí wọ́n wá sọ níjọ́ tí wọ́n lọ sẹ́dọ̀ Sheikh Imran pé àwọn ṣùgbọ́n tó tauba tí wọ́n má jẹ́mu tútù bá. Naam. Pé kò sí inú má jẹ́mu tútù bá pé kí wọ́n jáde síta gbangba pé wọ́n máa sọ pé mo tútù bá kan tí mo ṣe tí mo sọ nígbà kan rí o. Tọ́. Wọ́n ní kò sí bẹ́ẹ̀. Ok. So ẹni dẹ̀ dúró sórí pé ṣó ti sọ̀rọ̀ yìí ni àbọ̀ náà wò dárúkọ fìdáhùn ní kúrò láì àbọ̀ náà wò ṣe kí ọ̀kẹ́ nìkan ṣé ó dẹ̀ ń pe àwọn àfáà yìí ni pé wọn mọ kí ó. Àbí ṣé tuma ẹ̀ náà kọ́ ni yẹn ni ṣebí tuma ẹ̀ náà nìyẹn. So ó mì pé àwọn tí wọ́n dìde sọ̀rọ̀ yìí òun sọ fún ọ pé nǹkan tó ń sọ wọn mọ̀ nǹkan tó ń sọ nìyẹn. Tíyẹn bá sọ irú ọ̀rọ̀ báyìí ṣé ó túmọ̀ sí pé nítorí wọ́n máa ń pariwo ṣe ṣìná rí ẹjọ́ kí ni ìdájọ́ tó bá ṣe ṣìná. Ṣé ìwọ̀n tí wọ́n jáde pé ẹni tí mo bá ṣe ṣìná rí o wá lù wà lẹ́gbàá olójú títí o kábàlì mọ̀ pé ọlọ́run ti dáríjì ẹ̀ o ṣe yẹn. Gbapò bí ó tán ló fẹ́ pé kí ni èèyàn máa ṣẹ̀ tó wá wá kọ́ dẹ́kun wá tú bá ní gbangba. Ó mì gbogbo àgbà ó ti pariwo ṣe ṣìná rí wọ́n wá jẹ́rìí síta wọ́n mú ẹtọ́ ló bá ṣe ṣìná bóyá ó kò ní ẹ máa sọ yín pa ni bóyá máa lù ilégba ni àánú yín lẹ́gba a mọ̀ pé tó bá wọ náà kó dáríjì ìbọ̀ ti dájọ́ ó bí ẹ̀ka dá fún ilé lèyí sọ dẹ̀ ń pariwo ní tẹnumọ́ ń pariwo pé kò jẹ́rìí síta sọ àwọn kọ́ nìyẹn. Mo ń gbọ́ yín. Ìkejì tí mo fẹ́ sọ òun ni pé ǹjẹ́ ọlọ́run máa ń ṣe àbòsí bí. Ọlọ́run ìṣọba alábòsí. Ọlọ́run bá ń ṣe pé ń ṣe lábòsí. Bẹ́ẹ̀ni. Nítorí kó jẹ́ kí n sọ̀rọ̀ yìí nípa ọ̀rọ̀ mọ́ṣáláṣí tó ń kọ́ yìí ni. Tẹ bá rántí nígbà míì táìmì kan tí ẹnìkan fún Jamiu ní ibì kan ní Korodu. Ok. Tí wọ́n kan fi kọ́ mọ́ṣáláṣí ni. Àwọn méjì kan wọ́n náà máa gbé táìsì ẹ̀kọ́ náà máa ṣe wáyárìn. Ok. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe pé àwọn bíbí wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe pé pé ẹni tó bá fi dá sí ẹni tó bá fi dá sí tó bá dá mi lọ́wọ́ ìfún tó bá ní ó máa wọlé ní. Láhìlá ìlànà ẹ̀mọ̀ pé àwọn ènìyàn yìí sá lọ wọ́n dá sí green mọ́. Mọ́ṣáláṣí ọ̀hún náà lẹ́yìn náà wá ń kọ́ ń sí tẹ̀ ń pariwo pé káwọn èèyàn tó dẹ̀ mo ṣe olóró kò tẹ̀ sọ ní last week tí inú àlùkùránì tẹ̀ lò. Bẹ́ẹ̀ni ọlọ́run lù gan ni ṣebó wulẹ̀ yín ṣe é sí yẹn. Ẹni tó bá fi lè dá sí tí àwọn èèyàn tí wọ́n fi ní àwọn òṣè mọ́ àwọn fúnra wọn pè pé èmi máa gbé wáyárìn mọ́ṣáláṣí yìí o èmi máa gbé táìsì mọ́ṣáláṣí yìí o wọ́n sá lọ ní wọn gbàgbọ́ tó ṣe pé wọn àti fọlọ́run ṣọ́ tó ṣe pé èèyàn tó bá fi lè dá sí pé nǹkan tó bá ní wọn parun ni àwọn ènìyàn wọn dá sí mọ́. So bí bó ṣe rí nìyẹn ẹ̀yin wá gbé same thing náà lẹ́yìn náà wá ṣe ń sìn mùsùlùmí ló fún ilẹ̀ o ẹni yẹn mùsùlùmí ló fún ilẹ̀ o. Ó wá di pé ẹni tí fàwùtọ́ sí ló ń pè lára mọ̀ ẹ ó dàn láti Nàìjíríà. Ṣé ọlọ́run máa ṣàbòsí? So ìkejì tí mo fẹ́ sọ nìyẹn. Ìkẹta tí mo fẹ́ sọ ní ti èèyàn kan pè ní program lánàá. Ok. Tí ó wá bèrè pé ṣé iye tí èèyàn bá fẹ́ kí òun ṣe é máa ń káwọ́ sáyà ni àbí wọ́n lè káwọ́ sílẹ̀. Next thing tí mo máa gbọ́ ni pé ẹjọ́ tẹ̀tún sọ̀rọ̀ rẹ̀ ẹjọ́ ṣé àwọn bùntẹ̀mí àkànkọ̀ tó máa ń sọ ṣé ànábì ọlọ́run ni wọ́n ni. Wọn kì í ṣànábì ọlọ́run o àáfàá ni wọn o. Bí àwọn bàbá wa Sheikh Adam Sheikh Ibrahim ìdí gbogbo wọn ṣe jẹ́ ta bàbára wọn yìí náà. Ọgbà wáyìí ni pé ẹlẹ́ àwọn ènìyàn wọn ọgbà wáyìí. Irọ́ o wọn sí wọn ń ṣàná bí ọlọ́run o. Torí ìṣọwọ́ tí ẹni ṣe tó ṣe rọ́bìṣì ìmáàmù màlìkì pé ọmọ ní ìmáàmù màlìkì làwọn ń tẹ̀lé pé àwọn fáyọ̀ bá wọn ìmáàmù màlìkì tẹ̀ lẹ́yìn pé ọlọ́run bí àná bí wí. Àní lórí program bí ń jọ kan mò ń sọ̀rọ̀ mo dẹ̀ ń ka hadith ànábì
iye ni to pe wole yen re tun so fun mi pe eh bun temi a so bayi pe tohun ba lo si ilu kan tohun ba de be tohun ori tohun a fi se iwosan ohun a se ba kan ohun a se ba kan ah emi nka disa anabi fun e won soro bun temi a so won ti gbe won si position ta won anabi wa ibi ton ti ni pro ibi to jabi pe problem ti wole gangan niyan sori ohun na so fun buyan mu buyan so emi wa lo man tenu pe awon awon aja to nbu aja to nbu aja won lo nbu to reverse eri gan be o to reverse abi o di di omo eyan bayi eh eh o ga o di eyan bayi ah to be ko lona to ri bele yo ba joko eni o si gboro jale eni eyan ko pe last pe o ma n gbo program tele Benny, Benny, Benny. Illa billahi al-aliyyi al-azim. Salamu alaykum wa rahmatullah. Atada olariwaju Daudu lati bosa. Atada olariwaju Daudu lati Lorin. Lati ilu Lorin. Ah, awon ara Lorin po lori program ga o. Naam, salamu alaykum. Agbo ko pelu awon jama wa ni pe ni aleyin. Ma sha Allah. To ti mo fe ba yin so ni pe hadith Nabi wa Muhammad kan soro kan. Sallallahu alayhi wa sallam. Anabi le bo wa pe ya ti ala le ti sabalo. Beba, be ni baba. Ogadu ju'alu. Taqurru fasaqa. Anabi lo je ye wa de wo pe to ba ti gbe yin aye. Eba. Ogadu ju'alu. Awon ko mo so fun awon pe oru Olorun la won. A pada wa ri pe. Be ni. Alai mo se ni won. Papa. La fa e se o. Ama wa ko wa ko ra o pasako. Ele se wa se to je o ko o no ma wa kan ke yo ma soro jade ninu bi afa. Pe pasako. Ma sha Allah sallallahu alaihi wasallam. Ai ni e fa fa ile baba wa e soro yin no ma ko ba lapa ese le se central most funny now condo ni se now any ta da ko ise ni ma da ko condo ni se lati jo iwa tele tele but collect the opo lo fun awon ti wa train ni lori ayin ti won te wu ti won jade ti won fe ti won jade to won pada wa nje eru eni te ntele omo na ka ka o wa soro ta won afa ka gele tori star la ilaha illa allah Ma Hamza Abdurrahim Ari bi Ah mashallah program amere program a se program kan radio kan marka FM Naam afa kan be to na ma wa se program ni ojo Saturday Naam ke bayi afa ba se program lori radio ni ojo la nisi Naam afa kan be to na ma wa se program ni ojo Saturday ko ba wa de radio ko ko ti ma mu wa wa ri pe rada rada ni ntu ma wu pe awon saidi yi ma sha Allah ma sha Allah anil kini
bí náà tó omar náà Babawa, akramakumullah. Babawa, ida kon mo gbo ti. Aha. To ola alqurani, ma sha Allah, lati ilu Ilorin. Olorun ni je ilu Ilorin baje o. Amin insha Allah. Assalamu alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ma sha Allah, ahlan wa sahlan bikum ya Sheikh. Babawa akramakum Allah omo yin ni Olorun ti sa pe eri ona ba ti ti tun zin da lo pa ma sha Allah o mo feran te so yi awon agbalagbo jesu ni lo ni wo wa ni lo mi a ti sa agbalagbo so lo bayi nkan to ni sala di ayi gore te mi amen insha Allah amen insha Allah amen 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 amina Masha Allah she ah ko yen court ah e jobu wa ta npe wole e seri afa yen afa said situ afẹ ki oro yi ko yanju ni so ko ma ka ma ka le ka stop gbogbo oru nkan bayi e je ka ma ko awon eyan lesin ibi temi nlo niyan gbogbo ata de npe wole seri baba wa ki o gba gold olodun ba mi se daada fun won baba yen gbianju ni won gbianju ni igbianju la won na gbe pe ah ati gbo ki nkan ma baje lo bayi sugbon anfani kan gege bi ti mo so lale yeda kun gbo ata wa lori eto be lati odi baba mukadamu solihin olodun ba mi se daada fun yin o e duro ah lati gba ti eto wa yi ti bere ni baba wa mukadamu solihin won ti duro wi pe ise olodun ba won o se duro ti se olodun re olodun wa ni pada leyin edakun oro te so yi mo fe ke jo ba kini ni ko ba te ni o wa nle yi edakun mo fe ko ba mo se le pe mo fe ko lese nle ke sise lori e in ti won fin tanisi lorin ti poju awon nkan mi ti won jo mo ilorin o ti poju edakun tori olodun e hawala kullal muhawala edakun tori olodun mo fe ke sise lori n te so yi pupo ah kan to se leyi ah ilorin ni ah tori e lo fi da pe tan ba gbe mi wa emi ma n to pinpin e dada sugbon mi o lanfani ati le to pinpin awon yen ngba to olodun ti ni kiye eyin dibe mu edakun tori olodun awon ti o ma jero awon te ba ri tan ba gbe wa ah omo ilorin kan ni e wa die te ba ti woru te ba ti wa die ba ti ri pe fake ilorin ni e je ke mi mo ai mo yen to ma se ide awu pe nawo ilorin ti a ma ni ilorin lohun ilorin lohun ilorin lohun ti o de n so mo ilorin elomi yan ti gbagbe ele won o kan lo farapamo si lorin to n claim pe lorin lohun edakun tori olodun gbugbo awa ara lorin patapata olodun ba n se daada gbugbo awa omo lorin atomode atagba be edakun tori olodun e ba mi sise lori arin yen tori pe ta ba ni ta ba so pe nkan o baje awon ti won pe ran lafa mi ntan baje ko se kekere o ntan elomi n baje te ba ka nkan te elomi tan pe lafa afa onigbetugbetu afa onigbetugbetu edakun afa tin lo ara omo eyan te nlo ara omo eyan te le fin sise kile nwa maza antum tatlubun kile nwa o siwo le nwa kiri afa tin lo tolorun se lewo abi edakun afa tin gbegu dani afa tin gbagida ni to ro ti sinu age edakun
e dakun tori olohun ka wa na ka gbianju awon ta ba ri tan ba nje kan danu re si e ja yo won sita o ka beru wi pe lata e teku fitnatan la tusibanna allazina zalamu minkum khassatan to olohun dakun ko se dada fun wa o ah okay ah ombo Salamu alaikum wa rahmatullahi. Alaikum assalam. Ẹlẹ́sẹ̀ awo. Bẹ́ẹ̀ ni àfá ọ̀la Kùránì, oní Kùránì, àfá àlálù Kùránì lẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ̀yin ẹ máa gbọ́ mi, ẹ̀yin ẹ ṣàmà sọ̀rọ̀ tí yín lọ. Prógrámù tẹ́ ń wò ó máa dìlé lórí fóònù yín bíi sí bíi 5 seconds. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Àwọn ará lọrin ọ̀ṣọ́ mi ẹ̀lẹ́sà o tọ́ ọlọ́ni o ọkọ̀ tó fún yín ní làákàyè tí ó sì fún yín ní ìgbékalẹ̀ rẹ̀ tó wá rẹ̀ yín ní sẹ́yìn ọba náà kọ́ mọ́kànlá lẹ́yìn mi ẹlòmí ò ní mọ́ ní ẹwọ́n bínú bàbá wa o. Ẹni wọ́n ní kẹ mọ́ fún Ṣayídé Sítù kí kálukú wọ́n sọ̀rọ̀ lórí Ṣayídé Sítù. Bí àwọn èèyàn bá sọ̀rọ̀ lórí Ṣayídé Sítù, ó ti fẹ́ bá Ìsìláàmù jẹ́. Ṣayídé Sítù ti fẹ́ bá Ìsìláàmù jẹ́, ó ti kọ̀ǹfíìsì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Débi ni pé ọmọ ọkùnrin kan bẹ ní Amẹ́ríkà láàrin òun àti ẹwà àkàmúrò pé pọ́gàmù ṣàìsì ṣiṣẹ́ nítìlí fúnpẹ́ tó chẹ́ǹjì ọmọkùnrin ẹni kọ́dà nǹkan mi tó ti dánwò ṣe máa sọ. Nígbà táfa lálẹ́ àbá ṣàìsàìdì sítù jẹ kìí ṣàfà èmi ò pe ṣàìdì sítù láàfà. Ṣàìdì sítù yẹn ṣàfà. Ṣàìdì ń jẹ́ ṣàìdì. Ẹ rí bó ti rí rẹ mú fèsì ẹ sọ́jọ́ fèsì ẹni tábùkù ránì ń bẹ lára ẹ. Ẹni tó bá ń tìlára mi Kùránì tó rìn ìrìn tó tọ̀ rí sí bí fèsì ló lè rí nù. Ẹ wo ọ̀rọ̀ sísọ rẹ̀ gan rírelíle kókókókó ní ẹni kó ní sọ̀rọ̀ kọ́ máa rẹ̀ jú. Ó máa yí padà. Ọ̀rọ̀ tí ó sì fi dá èsì padà ọ̀rọ̀ tí ò ní tùnà ni. Bàbá wa, ó máa yí padà, ó máa yí padà. Àbí ẹ̀ gbọ́mi yí fa. Má a àdàfà yìí mò ń gbọ́ yín. Bí wọ́n ń kọ́ bí kí àtàfà ọ̀dọ́ àtàfà àgbàlagbà àti nílùú àti nílùú bòmíì náà. Ẹni yẹn ó wá sẹ́ndì kí ló ń jẹ́ prógrámù kan tó fi tíwájìrì tó fi ń wá tuntun fìrà àfà ẹ̀. Àbùkù wa ni mo sọ pé bàbá tẹ̀jẹ́ fẹ̀sù. Kí ni ìmọ̀ tọ́pẹ́ nìkan tí ò sí àti gbogbo àwọn tó lóun ń tẹ̀lé. Ntí mò ń sọ náà nìyẹn o pé ẹjẹ́ á fi tọkùn sí i. Bí wọ́n bá sọ fún tí ò gbọ́ àwọn lè kán kàtà rẹ̀ kí wọ́n ní kọ́ yàgò pẹ̀lú àwọn. Títí gbogbo ariwo tí ń pa pé tọ́lọ́run ló ń gbé dání tọ́lọ́run ló ń gbé dání pẹ̀lú àlùmọ́jìrì tí ń bá ke pẹ̀lú báárà tí ń gbà ke àbòsí àtọrúkọ kìkì tó fẹ́ ní tó ẹ kó sì fẹ́ parẹ́. Àwọn ṣe jù báyìí lọ àtàwọn mí náà tẹ gbé ẹbí tí wọ́n parẹ́ àìmọye àfa àbá sọ pé kò. Kọ́ yẹn kọ́ ti o ẹjọ ẹyin tẹ́ ń pè wọlé. Ẹ fi orúkọ àfa Ṣayídì Sítù lẹ̀. Iṣẹ́ yẹn náà ni bàbá wa kí ó gba góòlù. Iṣẹ́ tí bàbá kí ó gba góòlù fẹ́ ṣe òun náà nìyẹn. Ní tí bàbá yìí náà dìde lé lórí nìyẹn. Ṣé wọ́n mọ̀ pé ẹni tá a fẹ́ sọ pé kó fi nǹkan báyìí lẹ̀. Tába tún bẹ̀rẹ̀ sí sọ pé oníranu ni oníkíní kan ni. Bígbà tí bígbà tá ń wò ó bígbà téèyàn kan mọ̀ọ́mọ́ wò pé a jẹ́ ka tọ́ lágbájá ni. Torí àwa tá a fẹ́ máa pè wọlé. Mo fẹ́ ká sọ̀rọ̀ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹlòmíì. Àtẹni tó ń ṣe àtẹni tó ń tá a mọ̀ pé ó ń ṣe àtẹni tá a mọ̀ pé ó ń ṣe gan tá a bá ti dárúkọ ó máa clear ṣe ẹ a máa tọ́ṣẹ̀ ẹlòmíì náà pé èmi náà dẹ̀ máa ń ṣe irú nǹkan báyìí o. Ní tí mo fẹ́ kí ó yé wa láàrin ẹnìyẹn lápẹ́ nọ́mbà yìí. Ok ó ti cut. Coronavirus ilẹ̀ ẹlòmíì sá fún o. Ok. Salamu alaikum wa rahmatullahi. Wa alaikum salam wa rahmatullahi. Na. Ya. Abdul Latif lo n sọrọ. Ẹ lẹ́sà o.
fẹ sọ fún yín pé ẹrú méjì ló wà ẹrú méjì ló wà. Okay. Ṣé mọ̀ pé ẹrú méjì ló wà ṣá. Ẹ jẹ́ ń wo náà mi gbọ́ Yorùbá tó bá yẹn o. Ó dà ṣé mọ̀ pé ẹrú Ọlọ́run wà. Ẹrú Ọlọ́run wà. Kí lẹ ẹrú kejì tó tún wà lẹ́yìn ẹrú Ọlọ́run. Ẹrú wo ló tún wà o? Ṣẹ́gun èṣù. Ẹrú òkú ló sì kejì. Ṣé wá rí àwọn ẹrú kú tà ń sọ yìí sínú ibi tọ́ ẹrú méjì ló wà. Ní tí Lárúbáwá fi máa sọ pé àlì ìsánú báyìí ìfádá wà ìsìfàdà tẹ bá rí pé mo máa ń sábà sọ Lárúbáwá yẹn ìtumọ̀ ẹ nìyẹn èmi náà ti bí mú bó ṣe wà yẹn ẹrú méjì ló wà ẹrú Ọlọ́run àti ẹrú kú. Ṣé wá rí àwọn ẹrú kú yìí wọ́n máa ń rí èrò kójọ ọ̀pọ̀ nu ọmọ ọ̀ta wọ́n máa ń rí èrò kójọ ṣùgbọ́n àtúbọ̀tọ̀ wọn ń da. Ṣé rí tí ẹrú Ọlọ́run bá ń ṣe wáàsí tó pèpè sójú ọ̀nà Ọlọ́run gbogbo ayé á mọ̀ pé ẹrú Ọlọ́run leléyìí ẹrú Ọlọ́run làáfàá mi alálùkùrágìn ẹrú Ọlọ́run so tẹ bá rí ẹrú kú tó kò sí mọ̀ tó lè ní ẹni tẹ̀mí èèyàn òjọ́ lójú tó ń sọ pé táwọn bá dé ìlú kan àwọn máa ta jìtá mọ́jú ni ẹ mọ̀ tún mọ̀ jìtá tó mìn pé táwọn bá rí anybody tó fẹ́ ṣàṣemáṣe pé ọlọ sọ wọn kan lásán kò tẹ ẹrú àwọn aláìmọ aláìṣẹ tó ń wà lójú ọ̀nà tí bọ́bá lọ bá wọn kọ ẹrú Ọlọ́run ní nǹkan míì tó ń rò láyé ẹ ju kí nǹkan bàjẹ́ lọ. Bàbá ìgbọ́ Yorùbá gan. Wàlá ìlú wọlé ti ń pè mí sà. So tẹ bá wo pé ẹ lè dalẹ́kun bó ṣe máa ṣe lọ nìyẹn ìkọ̀sán ní mission. Tẹ́yìn náà bá wo gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó rọ̀ gbà yí wọn ká náà tẹ máa wo pé ìpè ẹrú kú ni pé wọn kò jọ ìpè àwọn tó ń pèèyàn sójú ọ̀nà Ọlọ́run. Tẹ bá wo àkídà wọn tẹ bá wo bó ṣe sí wọn. Kọ́lọ́run máṣálá ìgbà wa kún yín kó máa fún yín ní ìmọ̀ àtọ̀ agbára àti okun àti ìmọ̀ tí ẹ máa fi ṣí àwọn èèyàn sí ẹ máa fi ṣí làkàrẹ̀ àwọn èèyàn sí ojú ọ̀nà ẹ̀sìn Islam. Àwọn pípò yìí wọ́n dákẹ́ o wọ́n dẹ̀ ní mission ẹrú kú ni wọ́n ṣe ẹrú Ọlọ́run ẹrú kú ni wọ́n sọ Ọlọ́run àbá wa kún yín lọ́wọ́ wọ́n gbádùn yín. Ẹ ṣeun bàbá wa wa aleykum salaam. Tó Ọlọ́run bá a ṣe dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa gbogbo ẹyin èèyàn wa gbogbo àti à ń dá sí ètò yìí gbogbo ẹyin ará ìlọrin mo kí yín o bóyá jẹ ti mọ̀ pé mo fẹ́ sọ̀rọ̀ mo fẹ́ pé àwọn ìlọrin ṣàkíyèsí làwọn ará nọ́mà náà àwọn ará ìlọrin máa ń pọ̀ lórí prógrámù náà tẹ́lẹ̀ wàhálẹ̀ yìí wọ́n ní lọ́kọ̀ wọ́n sábà wọlé ìlú ìlọrin kì í ṣe ìlú fìtí náà fá ìlú ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan ìlú tó jìnnà sí iná tó sun màálì jàǹdà ìlọrin ní. Mo fi yẹn kí gbogbo àwa tí a jẹ́ ọmọ ìlọrin n tí mo dẹ̀ fẹ́ n tí mo sọ lálẹ́ yìí ẹ dákun torí Ọlọ́run gbogbo ẹ̀yin ṣùyúùkù tí ẹ pè wọlé gbogbo ẹ̀yin tẹ jẹ́ sàdáàtù fún mi tẹ pè wọlé ẹ dákun torí Ọlọ́run alára síkùm fọdíratù sheikh fáwa láńre sọ láti ẹ dákun torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ lórí n tí ẹ sọ lálẹ́ yìí púpọ̀ ẹ dákun torí Ọlọ́run ha wàhálà kúlàlì mọ́ ha wàhálà ẹ dákun torí Ọlọ́run wàjàzákùmọ̀ láwù káìran Ọlọ́run tó lẹ̀ san lọ́dọ̀ Ọlọ́run abámi san wá o ìlú ìlọrin ò ní bàjẹ́ o. Salamu alaykum wa rahmatulah. Wa alaykum salam wa rahmatulah. Alẹ́ sá o. Ẹ ká lẹ́ sá o. Àwa nìyẹn sá. Ọlọ́run a máa bá yín ṣe àbápọ̀ yín lọ́wọ́. Amen. Ẹ ṣègùn ẹ fún ìmọ́lẹ̀ tẹ́ ń tọ̀. Ọlọ́run ni o. Ọlọ́run a tọ̀ mọ́lẹ̀ ayọ̀ sínú ayé ìtẹ̀yìn náà. Amen. Ẹgbẹ́ ọkọ̀ mẹ́fà tó pé sọ fún gbogbo àwọn àáfàá tó ń pè láti lọrin àti káàkiri gbogbo tó ti ń pè. Kọ́dà kun torí Ọlọ́run kó má dárúkọ rẹ̀ kankan mọ́. Ẹ ṣeun bàbá wa ẹ ṣeun. Torí Islam is religion of peace. Masha Allah. So ẹni tó bá gbé tiẹ̀ dání níbi jàkídíjà kan gẹ́gẹ́ bí àáfàá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣe sọ pé ẹrú kú ni wọ́n ẹ fún wọn lẹ̀ ẹ jẹ́ táwọn máa bá tiwa lọ bá ṣe ń bá lọ. Masha Allah. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn á sọ ní kálukú lẹ́sàn gẹ́gẹ́ bí nǹkan tó bá ṣe. Masha Allah. So wọ́n dákun torí bàbá ní Yorùbá ní ẹ̀yin àgbàlagbà ní bàbá wo. Astaghfirullah. Èèyàn họra dé egun. Ẹ̀bẹ̀ tó
bínú kọ́ ṣe sùúrù. Masha Allah, Masha Allah. Iṣẹ́ tẹ gbẹ́dẹ̀ wọn lọ́wọ́ bí kọ́ bá wa ṣe lù lọ́rin nípa gbogbo àwọn àfáà tó ń fẹ́ máa bá àfáà jẹ́ oníkọ́ bá mójútó. Ó ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun. Ìyẹn ni kọ́ mójútó fún wa, kọ́ dẹ̀ ṣe láṣe yanjú. Masha Allah, Masha Allah. Láṣe yanjú. Ìdá àwọn àkọ́ tó sọ lẹ́kọ̀ọ́ pé ẹbí ṣe ń dùn wọn lọ ní lágbájá ẹni dá wí pé wọ́n ba ìsìlámù jẹ. Ẹyin ọkọ̀ kò lè ba ìsìlámù jẹ. Irọ́ o, tí ó bá yàbá rẹ̀ jẹ́ ló kù o. Kò lè ba ìsìlámù jẹ, tí ó bá yàbá rẹ̀ jẹ́ ni because gbogbo wa la mọ̀ tó yàtọ̀ sósì. Bẹ́ẹ̀ni. Ẹ̀wù bẹ́ẹ̀ ṣe ń ṣètò tí pẹ̀lú sùúrù, pẹ̀lú rẹ̀lẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́run tá à ń rọ́gbọ́n kan bẹ̀. A gbé ibùkọ̀ kan látẹ̀kan. Dábàá yóò tún àwọn dáwọ́ ìyá àti pípé ìyá àti pípé ìbú àti oríṣiríṣi tọ́mọdé gbọ́dọ̀ tẹ́tí sí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ bá gba àwọn àfọwà kọ́ máa dárúkọ ẹnì kankan. Ẹ ṣeun. Àwọn tó bá jẹ́ àwọn kiri kan tó bá ń wètò yìí kọ́ rí pé àánú ètò ilé yóò wà yìí méjì. Masha Allah, Masha Allah. Jazakumullahu khairan. Ẹ ṣeun bàbá wa. Amen inshallah. Amen inshallah. Amen inshallah. Amen. Wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣeun bàbá wa. Torí pé program wa in ti bàbá wa yìí tí wọ́n sọ yìí, mo fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó, mo fẹ́ kàwé yẹn wa ká mú lò dáadáa. Mo fẹ́ ká mú lò program wa yìí, a fẹ́ kó bọ́ sí dédé pé tí ò ti kódà téèyàn ò ní bẹ̀rù pé kọ́mọ téèyàn bínú kó jòkó tíyàn báyìí pé ọmọ mi ó yá jẹ́ ká jọ gbọ́ program yìí. Ẹ̀yin náà mọ̀ ẹ mọ àwọn program tó yẹ pé èèyàn ò lè pe ọmọ téèyàn bínú. Láwọn tẹ̀rí tán ń pè wọlé gan, wọ́n lè pe ọmọ tán bínú pé ó yá sit down come and lis ten to lecture. Wọ́n bí wọn dá gbogbo àwọn tẹ̀rí gbogbo ètò kátàkátà tán ń ṣe yẹn. Ẹnìkan pe ọmọ wọn, àwọn tán ń gbọ́ ẹnìkan pe ọmọ wọn kan jókòó, ọmọ tán bí nínú ara wọn káwọn pe ọmọ tiwọn. Ẹ̀yin tẹ̀ ń pè wọlé síbẹ̀, ẹ pe ọmọ tẹ́ bínú pé kó jókòó kó wá kẹ́kọ̀ọ́. Bóyá ni a lò bóyá ni a gbọ́ fóṣù kan tí a fi lù yín pónpó lórí dànù. Torí kò ní rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀, so ẹ jọ̀ọ́ in tí àfa wà yìí sọ, mo fẹ́ ká mú lò gbogbo àwa tá a bá fẹ́ máa pè wọlé. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yẹn lò kétò wà yìí kó ṣe débi wípé a kódà ọmọ wa gan a lè pè é jòkólẹ̀ pé ó yá. Jẹ́ ká jọ gbọ́ ètò yìí lálẹ́ yìí. Masha Allah, Ọlọ́run bá mi san bàbá wa tí wọ́n pè yìí lẹ́sàn. Pẹ̀lú ògo Ọlọ́run a máa sọ̀rọ̀ nípa in tá ń pè ní súnà. Súnà tá ń pè tá ń pariwo pé súnà Nabi Muhammad sallallahu alaihi wasallam tán gbé nígbàkú tán gbé nígbèkúgbé yìí. Ọlọ́run kó fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọ̀rọ̀ súnà la máa sọ ní ọ̀la mo sì lè pé lọ́la sátọ̀dá alẹ́ sátọ̀dá insha Allah. Ọlọ́run kó fún wa lẹ́mìí gbogbo wa ká gbìyànjú kí a rí pé a tètè ń wọlé. Torí pé time tàbá tètè wọlé yẹn 10 la máa ń ṣe program wa kò ń pẹ́ yóò pẹ́ jù 5 after 10 a ti máa bẹ̀rẹ̀. So tàbá dẹ̀ ti wọlé mi òun fẹ́ waste time tí wọ́n ti kí àwọn èèyàn tán a máa ṣe yàrá ìlàjì mọ̀dọ́ a máa bẹ̀rẹ̀ sí ni máa a máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ni kó má jásí pépà tá a máa ti wá sọ̀rọ̀ wa débì kan lẹ máa pè wọlé la máa ní sọ̀rọ̀ Ọlọ́run fún wa hàn ṣe kinní kan fún wa. Ẹ dákun gbogbo àti àbá jẹ́ ta jẹ́ olólùfẹ́ ètò Ọlọ́run ní padà lẹ́yìn wa o. Ọlọ́run ní dójú àdúrà tiwa. Ọlọ́run àgbàdúrà wa o. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa Ọlọ́run ní jó bàjẹ́ o. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa Ọlọ́run ní jó bàjẹ́ o. Àdánwò àrùn tó wà níta nísìn Ọlọ́run ní jó kàn mí. Ọlọ́run ní jó kan gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Àdúrà tá nábì wa Muhammad tá nábì kọ́ wa ká máa ṣe gbogbo àwa Mùsùlùmí. Ẹ jẹ́ kí n display àdúrà yẹn fún wa kó máa jẹ́ àǹfààní fún wa. Ẹ jẹ́ ká pọ̀ púpọ̀ nínú àdúrà yìí. Ẹ dákun torí Ọlọ́run ẹ jẹ́ ká pọ̀ púpọ̀ nínú àdúrà tí à ń wò lókè yí pé Allahumma inni a'udhu bika min al-barasi wal jununi wal juzami wa min sayyi'il asqami. Ẹ jẹ́ kí n tuntun ká fún wa ká máa sọ wípé Allahumma inni a'udhu bika min al-barasi wal jununi wal juzami wa min sayyi'il asqami. Allahumma inni a'udhu bika min al-baras. Ituma yo ni pe Olorun mo be o mo sa so mi kuro ni bi n to nje ete wal junun abi ke yan ya were wal juzami abi ke ogodo mu yan wa min sayyi'il asqami. Gbogbo tin je adanwo aisan buruku Olorun ko la wa nbe Olorun ko la emi ti mo ba yin soro nbe Olorun ko la eyin teyin na ngbo mi nbe adua yi da pupo hadisa oro ti adua ta nabi Muhammad sallallahu alaihi wasallam ta nabi ma se ni ka ma se pupo Olorun dakun ẹni tí ó ṣe tí ó ràn wá Ọlọ́run má di ó ṣe. Gbogbo àwọn tí wọ́n ti wá tí kinní yìí ti ràn Ọlọ́run dákun. Ìwọ Ọlọ́ba tí máa ń ṣèwòsàn fẹ́ dá Ọlọ́run dákun. Má ṣàbá wa ṣèwòsàn fún wọn o. Ọlọ́run bá wa ṣèwòsàn fún wọn o. Àwọn tán ti bá a lọ tó Ọlọ́run ọba bí ó ṣe kádàrá nìyẹn bí kádàrá Ọlọ́run ṣe rí nìyẹn.
Ọlọrun ko ba saforijin fun won gbogbo awon ti ti o ran Ọlọrun ma ji o ran wa o Ọlọrun ma fi ogun yi ma fi aisan yi Ọlọrun ma fi ba wa ja nilu yi o Ọlọrun ma fi ba wa ja nilu yi o awon ilu to wa lowo lowo Ọlọrun dakun ba ka ku nbe o to ba je si pe se lo fa coronavirus Ọlọrun dakun mo fi ti to bi re a fi giga re a fa ini ku wo Ọlọrun a fi be wo Ọlọrun a fa ini tan wo Ọlọrun a fi be wo Ọlọrun Ọlọrun oba o ma sa wo la ti to bi re ma sa wo la giga re Ọlọrun dakun ma fi ru aisan yi ma fi sadanwo fun wa o ma fi sadanwo fun wa o gbogbo eni to ba se ami Ọlọrun dakun ba mi se da ma fi ru aisan yi ma fi se nikankan ba se da da fe nikankan wa o la haula wala quwwata illa billahi al-aliyyil azim o nbo loke o nbo nsale Ọlọrun dakun ko do la wa nbe o Ọlọrun ko do la wa nbe o Ọlọrun ko do la wa nbe o aisan ti o gbogun Ọlọrun ma fi kan wa o aisan ti o gbogun Ọlọrun ma fi kan wa o ma fi kan wa ma fi kan won iyawo wa ma fi kan won omo wa Ọlọrun dakun wala ti to bi re o wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim titi ti di ola insha Allah ti a tun ma pade lori eto ti a ma soro nipa ti a npe ni kini o en ta npe ni sunna gangan ki la npe ni sunna bawo ni sunna wa ma yata'allaq biha atawon kan to ropo mo sunna insha Allah awon ni a se kini o ni ti a salaye fun ra wa Ọlọrun ko gbadu wa o gbogbo ati ajo se to le ni Ọlọrun ni pada leyin ni kokan wa o lati ilu enikokan wa ti a ti pe wole gba wa tolo ni ka ni anfani lati pe wole Ọlọrun dakun ko gbadu wa mo ki baba wa baba n bariga Ọlọrun ko ba mi se dada fun yin o Ọlọrun ba mi se dada fun yin gbogbo dada tolo n se fun yin Ọlọrun ma fi owo baje kan baba n bariga mori e mo gba tan n pe la kanda afisola hukum Ọlọrun ba mi se dada fun yin la haula wala quwwata illa billahi al-aliyyi lazim kali gbogbo wa ti ajo se to le ni afa wa jide balo happiness crown tun rayo Abodunrin Alajiwa Yusuf Salahuddin Alaja Fatima Salahuddin Afawa Sarajuddin A Square Baba Mukadamu Salihin Muki Afawa Ido Mr. Idowu Afawa Adam Ajibade Afawa Abdul Latif Elehoro Afawa Tauhid Idris Baba wa Ola Awaiwa Serere Afawa Wake Amufti Baba wa Aliu Oye Tani mo tun ri nbe Muki Afawa Abdul Salam Ali Awon si mo tun ri nbe Muki Baba wa Jima Ola àwọn ohun tó ń rí ń bẹ̀ o Muki Afawa Abdul Salam Abdul Hamid Bolaji Muki Alhaja Marufatu Jimo Muki Alhaja Habiba Salahuddin Muki Afawa Abdul Wahab Muhammad Tijani Muki Afawa Ayola Adewale Adewale Muki Afawa Ola Itan Ridwan Umar Muki Afawa Adam Ajibade àwọn èèyàn pọ̀ ń bẹ̀ tó yẹ pé mi ò lè scroll lọ sí òkè òkè mọ Ọlọrun kò bá mi ṣe dára fẹ́ nìkan mo kí àfa wa sọ́lì wo níyọ̀ Ọlọrun kò gbàdúrà ẹnìkan kan wa ò láháúlà wà lákú wáta ilà bìláhi àlàyé làzim rọ̀bánà takọ̀ balimina ìnáka anta sẹ̀mí ò dàlím wàtúbọ̀ àlénà yà mọ̀lánà ìnáka anta tàwa burahim rọ̀bánà afirika àlénà sọ́bra wà sẹ́bìtì àkìdá yamẹ́nà fan sórí ní alal kawmi kafirin rọ̀bánà látú zikí kulú bana bàdà izadé tana wà habla na mi ladunka rahmatan ìnáka anta alwahab rọ̀bánà أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم يا مقسط يا حي يا قيوم يا دافع يا قاهر يا قهار اكهر من أرادنا بدور بقهرك يا من أخرج آدم من الجنة ورضا ويا من ضر أيوب وشفا ويا من جعل أعداء لموسى ونجاه ويا من رفع عيسى إلى السماء ويرفع درجاتنا يا الله ويا من سلم إبراهيم من نار النمروز سلمنا من كل الفزع والهم والغم والضر والشر والفكر والمرض والبلاء ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين ويا من أخرج يوسف من غيابة الجب وزينه بالحسنى يا قديم الإحسان إحسانك القديم يا دائم يا قيوم يا كريم حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير وأيوب إذ نادى ربه أني مسني ضر وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه وأهله ومثله معهم رحمة وذكرى للعبدين يا جارة الله حل عقد مربته وشتت الشمل أكوام بن اختلته الله أكبر سيف الله يقطعهم وكل ما عقدوا في رأي محبة لا حول ولا قوة إلا بالله العلي العظيم أتمنى لكم ولنفسي ليلة خالية من الأوجاع مليئة بالحب والسعادة وآخر دعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته وإلى اللقاء Balón
ju ti